the meeting is okay, me manin lati mute ara mi bi because manin lati connect sórí computer mi lè lo the same computer lati ma call lati ma interfere. Okay, I know what we'll do. Okay, we're live now. So over to you, Brother Temi. Okay, the purpose of this meeting tonight is we need the opinion of everybody, every youth, leaders, brothers and sisters back home and in diaspora. So why are we here today? We're here today just to talk about, to bring our own opinion out about this movement, the way forward for the movement, our opinion to change things. I'll first call on our Brother Temi. Over to you, sir. Thank you. Unmute yourself. Thank you very much. I really appreciate and I'm happy to be here tonight. Now, what I want to say is that our youth, right now is our time. And the earlier, the better we understand that it is high time we play our own part. And we need to understand that everyone, they are playing their own part. First, Baba Rukbo Ire, on ṣe gudugudu méje yàyà mẹ́fà láti kó wa jọ. On kó gbogbo wa pátápátá jọ. He played his own part. Now, Baba Akintoye, he played his own part and he's playing his own part. CSI, he is playing his own part as well. Koiki, òun ṣe gudugudu méje yàyà mẹ́fà níbikíbi tó wà. The question to us, our youth, is that kí ni àwa ń ṣe? Ṣé bá ṣe máa dúró lélẹ́yìí ni tá máa ní pé bàbá kan, àǹtí kan, màmá kan, ẹnìkan, wọ́n ti sìn wá dẹ́nu ọ̀nà o. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run gbogbo wa pátápátá. I believe we are all professionals. And I think it is high time ká mọ̀ bá ṣe máa ṣílẹ̀kùn ká wọlé. Kí ni ọ̀nà? Báwo la ṣe máa ṣílẹ̀kùn? Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Every idea is welcome. And we are not here to condemn anything or anyone or anybody. We are here for progress. Ọ̀nà wo la máa gbà? Báwo la ṣe máa ṣe? Kí la fẹ́ ṣe tá fi máa ṣílẹ̀kùn tá fi máa wọlé? Wọ́n ti sìn wá dẹ́nu ọ̀nà o, whether we like it or not. Gbogbo wa la ti mọ̀ tó tọ̀rọ̀. Báwo la ṣe máa ṣílẹ̀kùn? Ẹ já wa bá ṣe máa ṣílẹ̀kùn ká tá máa wọlé. All right, I should go, brother me. Thank you. Like we discussed so far, Atini 5 or 6 people to contribute to topic and discussion. So the first point, no condemnation within the babas, iya, egbon, aburo. And the second part, our agricultural system because of poverty. Because brother, I answer okay, tabanikon you jad anything. We should have some refreshment for youth to discuss pẹ̀lú because any day being pa shall ba sọ̀rọ̀ because any day be ban pa be so tó ń gba tí tún wọlé ó máa gbòsìn jáde ni. So the third part our sister or brother wa concern be in unity. We should find unity among ourselves. And the fourth part is progress, because after the unity we must see progress on our doings or on our tasks that have been assigned to each other. So another part is, okay, I've talked about progress, and the fifth part, no criticism, and we need our agricultural system to be in place as well. So, brother, what is anybody need any point lati added to it or counter the argument, or we should go ahead to call the next person online? Yes, okay. I want to make a contribution. All right, over to you, brother. To what our brother Timmy said, that all this our Baba, they have played their role. And one thing about human nature
that we don't know, that we don't factor, is that God has given every one of us a function. If you look at the way God created us from our ear down to our toes, the next year, just a functions. Ear, irun orí wa kò lè ṣe iṣẹ́ tí èékánná máa ṣe. And the irun orí kò lè kó kọjá orí. Now, ṣe rí àwọn bàbá ìyá àwọn olórí wa ẹ̀ mọ́, we are not condemning, but we are calling attention. We can criticize, as I told you, one of the philosophy of Baba Awolowo. We can encourage. If we might study, one of the criticism, ṣe bí Ọlọ́run ṣe dá wa, ó dá wa pé àwọn kan, they are going to be stubborn. So pé wọ́n máa tako ẹnìkejì nínú títako wọn yẹn. Òun àwọn yẹn fi máa jí nínú oorun wọn. Wọ́n tún máa pé another thing, Olúwa ṣe dá ayé mi. Tàbá ní ìrìn àjò, àwọn tá a máa fi ṣe àpẹẹrẹ lónìí, a máa sọ pé àwọn ìran Ísírẹ́lì, àwọn ìran Árábù, another thing. Kò sí bí Mósè ṣe ń lọ, a rí àwọn èèyàn nínú ìrìn àjò rẹ̀ náà tí wọn ò gba títí ẹ̀, tí wọ́n tako. A dẹ̀ rí gbogbo consequence nǹkan tó ń ṣẹlẹ̀ sí wọn. Náà àwọn bàbá wa wọ̀nyí, nǹkan tí mo wòye ni pé wọn ò ní àkókò pé ó ti tó àkókò káwọn dúró. They have a function. Ọlọ́run ẹ rí pé lónìí mo tẹríba, mo gbóṣùbà fún bàbá Àròpọ̀rẹ́ torí pé nínú wọn ni through wọn líkì àwọn ọ̀dọ́ yìí together. Bóyá iṣẹ́ ìránṣẹ́ tí Ọlọ́run pè wọ́n nìyẹn pé kí wọ́n ṣe, ṣùgbọ́n ṣe rí tí mo bá wò lónìí, bàbá yẹn ti wá kúrò nínú láti máa gather àwọn ọ̀dọ́ together, wọ́n ti mú àwọn nǹkan mìíràn lọ, which means that he might have defeat. I learn one thing again, ẹ má bínú, about this minister is not dead. They call it Kenneth Hagin, the senior. The Kenneth Hagin, the senior, he has a church. Ìgbà tí Ọlọ́run gbé iṣẹ́ ìránṣẹ́ lé lọ́wọ́, Ọlọ́run pè gẹ́gẹ́ bí evangelist ni. Ṣùgbọ́n bàbá yìí, ó ń jẹ́ alábòjútó tán pè ní àlùfáà tàbí olùṣọ́. Ó ṣiṣẹ́ fún odidi ọdún 15. Ṣùgbọ́n Ọlọ́run nínú àánú rẹ̀, Ọlọ́run wá sọ pé gbogbo iṣẹ́ tó fi sìn mí fún ọdún 15, iṣẹ́ ara rẹ̀ ló ṣe. Ó ṣiṣẹ́ tèmi kò ní èrè kankan, because you are working under my permissive will, not under the perfect will of God. Ibi tí mo ti kọ́kọ́ gbọ́rọ̀ yẹn ni. You may be working for God on a two-way, sir. Iṣẹ́ olùbánisẹ̀ tá à ń ṣe ẹ̀sà ọ̀nà náà méjì ni o. It's either you are working for God under his permissive will or under his perfect will. Ẹnikẹ́ni tó bá ṣiṣẹ́ under the permissive will of God, iṣẹ́ ó kàn ṣiṣẹ́ fún. God is asking you to do. Ẹ jẹ́ ká wá máa bèrè lọ́wọ́ ara wa lọ́wọ́lọ́wọ́ yìí pé ohun tí mò ń ṣe nínú ìjàngbara yìí, ìfúnga àwọn bàbá màmá wa, ṣé ohun tí Ọlọ́run ní kí n máa ṣe ni? Ó ní mo fi ìpèníjà tó àwọn bàbá Àròpọ̀rẹ́. Bóyá ìran tí Ọlọ́run fún wọn ni pé gbogbo ọ̀dọ́ Yorùbá pátápátá kó wọn jọ. Nǹkan tí mo fẹ́ kó ṣe nìyẹn, mi ò fẹ́ kó máa sọ̀rọ̀. Kó wọn jọ. I don't want you to go on the media. Mo fẹ́ kó sà wọ́n. Ìgbà tí Jésù ẹnìkan ló pe Peter, ẹnìkan ló pe anọ́dí tí wọ́n ṣe pé wọ́n jọ nìyẹn. Bóyá nǹkan tó fún wọn ṣe nìyẹn. I don't know. Nǹkan tó ń fẹ́ fi kún Mr. Timi nìyẹn pé àwọn bàbá wọn, yes, wọ́n ti sapa wọn, ṣùgbọ́n lónìí every one of them, they want to see to it pé nǹkan tí mo ti bẹ̀rẹ̀ yìí dandan èmi mo láti parí rẹ̀. And it may be God is doing one thing. Ọlọ́run pé ibi tó ti ṣe dé òun náà ni, let somebody else to bid on it. That is my own contribution to what Mr. Timi said. That gbogbo àwọn bàbá yìí, we are not condemning, we are not undermining their effort, but I want to call their attention. They should ask themselves. Thank you very much. Thank you. Ami, Lashe thank you very much. That's a good point. And I'll quickly contribute to that as well. I will focus on Baba Àròpọ̀rẹ́ again, because it did everybody feel one be lean. See on together today is him. But I can see focus lórí nǹkan tó ń ṣe nǹkan ẹ lọ. Tí èèyàn bá tún lọ dá sọ́wọ́n nǹkan míì tí ó kàn is a problem. Ó máa yẹ kí èèyàn deviate kó lórí the right course tọ́lọ́ ní kó máa ṣe. So to me, má bẹ́ẹ̀ kàn wọ́n bàbá tó ń ṣe ṣẹ́rí according to nǹkan tí brother wa kan ti sọ ń bí pé kí brother Ọlálékan pé every group they should find a task to do.
tó ní tí Yorùbá fẹ́ mú security àti gbowó ẹ jẹ́ kó mú, tí Akíntóyè bá fẹ́ mú diplomatic means ẹ jẹ́ kó mú, tí YSM bá fẹ́ mú welfare and support ẹ jẹ́ kó mú. Ṣé mọ̀ pé everybody is working on a task and they will come on the round table to present it. But the moment tí wọ́n bá ti mú nǹkan tó yẹ kí igbá ṣe, nǹkan tó yẹ kí kòkó máa ṣe tó ti mú mọ́ títí ẹ̀, ó máa di wàhálà ni. So I will call on our other brother on this meeting. Brother Kilani, over to you, sir. Thank you. Ẹ káàlẹ́ gbogbo lè mú kí ẹ̀yin yàgbà àti ẹ̀yin bàbá mi. A kú bí ojú ọjọ́ ṣe rí. Ẹ káàsán, ẹ káàárọ̀ ní gbogbo ibi tí a bá wà. Láì fọ̀rọ̀ kù ní kúkúrú, a dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn bàbá ìyá àti àwọn ẹ̀gbọ́n tó ti ń bá ìjàngbara yìí bọ̀ tipẹ́tipẹ́. A dúpẹ́ lọ́wọ́ wọn gidi gan ni, wọ́n ṣe gan ni, gbogbo wọn ló ti play role tiwọn. Ní tó ṣẹlẹ̀ ní pé lóru mọ́jú èmi ó jáde nínú ìran wípé gbogbo wa pátápátá a gbọ́dọ̀ padà sọ́dọ̀ Ọlọ́run láti ṣe kíni, láti fi àdúrà ràn wá lọ́wọ́. Nígbà tá a bá fi àdúrà ràn wá lọ́wọ́ nítorí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, wọ́n ti ní tí a bá ṣe gbogbo táyé tán tí ò bá ka wọn ká padà sọ́dọ̀ Ọlọ́run. Màá rọ̀ wá àtọkùnrin àtobìnrin wa ká padà sọ́dọ̀ Ọlọ́run ká gba àdúrà gan kí gbogbo wa jáde tán. Because gbogbo àwọn pípì yìí wọ́n ti tì wá dé ẹnu ilẹ̀kùn gẹ́gẹ́ bí bọ́dá tèmi ṣe sọ, wọ́n ti play role tiwọn. Màá fẹ́ kí gbogbo wa jáde lógúnlógún lọ́gbọ̀nlọ́gbọ̀n ká jáde síta nítorí àwa tá wà ní location 9 àwa la mọ bí tí bàtà ti ń ta wá lẹ́sẹ̀. Àwa náà ò dẹ̀ ṣe kí ni, àwọn òkèrè gbogbo wa pátápátá la dúró tán. Wọ́n má dàbí pé bóyá àwa tá wà ń bíbá náà bóyá ọmọ ìlẹ́ni wá kíní kankan. Láti ìgbà tí ìjàgbára yìí ti bẹ̀rẹ̀ ni àwa náà ti dúró. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá àròpọ̀ rẹ̀ wípé àwọn ọlọ́kù gbogbo àjọ báyìí because wọ́n ní tí ẹ̀dá bá dúpẹ́ orí àgbà ní ìsìn. Àwọn ò padà lẹ́yìn everybody wọn gbogbo pátápátá ká má wà báyà gbogbo pátápátá la support wọn. Bẹ́ẹ̀ tó bá ti tó àsìkò ṣíṣù wàhálà àsìkò ṣíṣù yẹn dẹ̀ ti tó báyìí, ẹ jẹ́ kí gbogbo wa jáde tán kán jẹ́ ká mọ̀ bó ṣe ń lọ nínú ìlú yìí because àwọn ò fẹ́ máa gbọ́ pé bàbá sọ pé ìyá sọ pé wọ́n ebi yìí pọ̀ ìyá yìí ti pọ̀ jù. Ẹ jẹ́ ká jáde tán ká mọ̀ bó ṣe ń lọ. Mo sọ mo dúró náà, ẹ ṣé mo dúpẹ́ o. Oh, brother mi, brother Kilani, ṣé gan. Mo kàn tún fẹ́ quickly sọ a bit of thing. Tẹ́ bá wo inú group tí nínú gbogbo ìjàngbara yìí, group kan wà tó ń ṣe iṣẹ́ takuntakun kan. See many people náà mọ̀ wọn but wọ́n dìde focus lórí iṣẹ́ yẹn nìkan ṣo ni. Wọ́n dẹ̀ ń ṣe lọ, Ọlọ́run dẹ̀ ń fún wọn ṣe. Which is directorate. Kí ni directorate ń ṣe? They focus on open office for all Yoruba in every country all over the world. Ọlọ́run dẹ̀ ń fún wọn ṣe. If any Yoruba go to any country now, tó bá ní problem, kí ló máa ṣe? Tó bá ti mọ̀ nípa problem yẹn, they will raise someone up to go and meet that best person. Níbi tẹ́ni ẹ bá wà láti lè support any support tẹ́ni ẹ bá ní, bóyá welfare ni o, bóyá security ni o, bóyá oúnjẹ ni o, bóyá financial support ni. They are doing that. Ẹ wo iṣẹ́ tó wọ́n ṣe yẹn. Wọ́n dẹ̀ ń wá successful lórí ẹ̀. Why can't the other group do the same thing? I understand. So it's part of it. And nǹkan tó yẹ ká máa ṣe nìyẹn. Àṣìran Yorùbá. Kò ń gbé akọ máa wá. We can criticize each other, but at the same time, the deep condemnation is totally wrong. Because end of the day, mo ṣe nǹkan nísìn, ó condemn mi pátápátá. Ó lè yọ ọkàn mi kó mẹ́rin gbé mi tẹ̀ ṣe mọ́. Ṣebí ẹni ẹ̀wọ̀n kan nìyà ń jẹ, ìyà ò jẹ mí. But one way or the other, ẹnìkan ìran yẹn máa mọ ẹnìkan tí à náà ń jẹ tó máa jẹ liability sí wa lọ́rùn. I understand. So màá dúró báyìí náà, màá pe brother Ṣògo. Over to you, sir. Thank you. Brother Ṣògo, Mutirayin. Thank you. Okay. Ẹ kálẹ́ sà o. Ẹ kálẹ́. Yes, sir.
Contribution tèmi ni wípé mo kàn wo títí náà ni wípé since tó ṣe pé ìjàngbara tá ń jà yìí, it is not only for the Yorubas. Igbo wọ́n complain, Hausa wọ́n complain, though tiwọn wọ́n ti press wọn mọ́lẹ̀ àwọn Fulani, so they cannot come out boldly and say they want to start agitating for their nation. So middle belters, they are complaining. So nǹkan tẹ́mi kàn rí bẹ́ẹ̀ ni pé if only the Yorubas, if you are ringing the bell, it will not be as sound as when the Igbos and maybe the middle belters, when we are ringing the same bell at the same time. So Umar ring gone. So nǹkan tẹ́mi fẹ́ sọ ni pé I would really appreciate if our leaders can, if possible for them to organize a common strategy. To be possible, because from what I've seen thus far, the Yorubas want to say they are diplomatic, they are using maybe writing letters and all those diplomatic means to get their plight known to the world. The Igbos are saying you cannot win the struggle like that, so they are using another means. So to be possible, maybe the middle belters, the Yorubas and the Igbos, if possible for us to organize something such that at the same time that such is being operational in the East, we'll be doing the same thing in the West, and they'll be doing the same thing in the middle belt. So that will ring a very loud bell, city government. Now, it wouldn't be something that, they will decentralize maybe thousands of security men to Yoruba Land again, alone. It wouldn't be a case that they would decentralize maybe thousands of them to East alone. So even they'll be confused. They will not know where to go. And they will now see that, wow, they will be tired and they'll be frustrated. But if we are doing our things ourselves, and maybe this week Yorubas came out to do something, next week Igbo they come out to do something. Now this week that Yoruba is making, is making their plight known. Oma centralize, Oma concentrates in one. They'll be trying to, work out their defensive means and all those. So, but this thing is going on at the same time. They'll be confused. And I want to say that at the end of the day, they will have no other means than to come down and say, see, while I'm people to go, they don't even know maybe to go to the east or to the west. See, so my own advice is to be possible to reach out to our leaders that we are tired of these doing things alone, because now is general, so we cannot be fighting a general cause in a separate way. It should be general too. So I think there should be a kind of body that mediates between the three bodies. I don't know. The only thing I heard last time was there was a general meeting comprising the two major ethnic groups, the Yorubas and the Igbos. So the output of their meeting should not just be limited to media presentation alone. There should be some action to shape it to be the same, such that our voice will be heard loudly. For instance, Iru rally the other time here, we did it in all the states, for instance, not only in Yoruba Land, all over eastern states too. Now it means two regions are doing rally at the same time. Volume 2. So leaders if they can reason to that, because all these we are using diplomacy and others are using another means. I think they should reach a better way. They should settle at a better. They should look at a common thing to unite the two groups. One like the form alliance. It's not just forming alliance with papers and stating out some names of people who attended the meeting. No, there should be some action to the same. Okay, Igbo said 2023. We are saying 2022. 2022 is going. So there should be some action, and this action should be a very loud one. That is why I'm trying to include them out there. All right. Thank you, our brother. You've made a good point there. And one of the points,
all the three geographic zone can come together as a body. I think Ninas was doing that before, and there's a lot of problem that happen in Ninas whereby everybody go in separate way again. And Tebawo, there's another group called Masses and Sibok. I think they're trying to do that in terms of security side of it. What that security summit Conle through brother, forgot the name of the brother. And again, let me retrieve some things I said before in terms of global directorate. I think it's central office, not global directorate. Loshe, Loni central office, all over the world. I think they're doing a good job, and we shouldn't condemn them, whether they are working for politicians or not. We don't care, as long as they care for the Yorubas. Is a good stuff. And if YSM can go on to the welfare side as well and work with them, is good. If Onitiri can go on security and CSI, is good. If or other people and all the other youth as well can go on the geographical awareness, campaign awareness on ground, is good. Is a good stuff. I think what we're doing today is bringing problem and bringing solution to the problem, which is really good. It's really a totally constructive group today, and I really love that. And I will call on the next online, which is Brother Timmy. Over to you, sir. Thank you. Brother Timmy has speaken before. Like someone is, I'm sorry for interjecting. No, Brother Timmy, it's know before Brother Michael. So Brother Timmy, because it depends on when you're buying no. Okay, I think Brother Timmy. Okay. Ejo. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ẹ́, thank God it's live. Only taba anybody. But I think it is high time I voice out my mind. Yorùbá ló sọ wípé ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dálẹ̀ fẹ́. And ọ̀rọ̀ tí mo tún fẹ́ sọ ẹ́, mo fẹ́ kí àwa tá ń bọ̀ lẹ́yìn ká learn from it. I will say it in parable. I will use football as an example. I study all these babas, mamas, all of them. Kilo Bubo nothing get it wrong what is really going on. And I realized one thing, that their case is compared to a football team. And Tongba 3, which is left foot back. Tongba number 2, which is right full back. And Tongba number 3, Tobacco number 3, Toba lost number 11, Abito lost number 9. And Menko Magba lost score. And Tongba number 9, Toba Gbayin, and Menko only score. And Tongbayin, Toba Lok Bawaju, and Menko score. The mistake Timori, Emma Bino, only get way boya modiara minio. Tan baba yin ṣe. Ele to mori on ṣe, but ele to mori o fe wa involved in everything. Number 1 mistake. Number 2, ele to lo ebi by lolong pe si, o de tin ṣe. For example, baba wani, baba rupo ire, respect, anytime, any day, any hour. It brought us together. In fact, perfectly, number 1, right now, to bring the whole youth together. Kilo de tan kuku se consulter lórí nǹkan yẹn, ọ̀rọ̀ yẹn dàbí ẹni tó yẹ kó ṣọ́ gate, tó ń ṣoúnjẹ, ẹni tó ń ṣoúnjẹ, tó wá ń ṣọ́ gate, kò jọra wọn. Mo fẹ́ ká learn from this mistake. Now, I'm not here to condemn anybody. Mo kàn sọ bóyá 1 or 2 people baba bóyá tell listen see half ọ̀rọ̀ tá ń sọ. Ìwé kan jọ nítorí Ọlọ́run. Ibikíbi tí Ọlọ́run bá pè everybody sí. Kó dìmú, kó fi ẹlòmíì sílẹ̀ tó ń ṣe títí. As long as gbogbo wa pátápátá la ní ipa láti kó. Èmi tí mo jẹ́ gẹ́gẹ́ bí ẹnìkan tí mo wà nínú IT, tí mo wà ní IT security. Kí wọ́n ní mo fẹ́ kúrò security, mo fẹ́ lọ sí media. Ẹ mọ̀ pé torí pé mo fẹ́ kàn mọ̀ mí. Ẹ rí pé mo ti ń bá nǹkan bọ̀. Ọjọ́ wo ni mi ní fail because Ọlọ́run ò pè mí sí.
Now, talking about the football team, gbogbo wa pátápátá la máa ṣiṣẹ́. Bẹ́ẹ̀ nìkan ṣoṣo tó bá score, everybody máa lọ bá, tó máa gbé sókè, tó máa gbé dìde. Meanwhile, gbogbo wa la ṣiṣẹ́. Ṣe jẹ́ ká ṣe bí football team, a collective team. Àtàgbà, àtọmọdé, àti obìnrin, àtọkùnrin, ibikíbi tí Ọlọ́run bá pè everybody sí. Mo mọ̀ pé Brabe, àwọn fún àwọn ló mọ ipa táwọn náà tún ti kó. In fact, in my own part, tó jẹ́ kémi náà lè máa function, he has done excellently well. Ibi tí everybody tó náà pé everybody sí, ẹ jẹ́ ká dìímú ṣinṣin. That is what they call professional. Ẹni tó bá score, gbogbo wa ò lè score o. Ibi gangan tí football team fi máa ń fail nílé ayé ni pé èmi fẹ́ score, ìwọ fẹ́ score, eléyìí fẹ́ score, eléyìí fẹ́ score, kán lè mọ̀ mí, kán lè gbé mi sókè, kán lè ṣe gbá. That's the problem tí mo rí tí gbogbo association yìí tó ní o. Eléyìí fẹ́ kan, eléyìí fẹ́ ṣe, eléyìí fẹ́ lead, eléyìí fẹ́ lead. We have to speak now because on pa àwọn èèyàn lé o. Kò ń ṣe ṣeré-ṣeré, no be by joke. Àwa tá dẹ̀ ti fọ àwọn kan lọ́kàn balẹ̀. A mọ nǹkan tó ju wa ń rí. It is high time everybody sit right. Ibi tí everyone bá pè everybody sí, kọ́ everybody lọ di mú ṣiṣẹ́. Ká dẹ̀ mọ̀ bí tá à ń lọ. Ká dẹ̀ mọ̀ nǹkan tá máa ṣe next. Ẹ ṣé púpọ̀. Right, thank you, my brother. You really nail it. Seriously, that football analogy is the perfect example that we can give. And like I said before, central office is doing something which is good. Babarupo is doing something which is good. They might deviate to something else, which is well on Lomoe. YSM might be doing something, might deviate to something else on no Lomoe. So key Bugua Kako think, can sit right. Let's start our bets right, and we buckle our shoes and try to win this race right. I will call on our brother Michael. Over to you, sir. Thank you. Thank you so much for today meeting. Organization. I'm going to put it. Sorry, today meeting of discussion about the way forward. How we're going to achieve our aim, both youth and adults in Yoruba Land. I'm going to say I'm not going to condemn anybody in this situation because those header, father, mother, they are try their own part on their aspects. But I'm going to say for the youth, how far have we gone? I'm not talking about the only YGY member. I'm talking about the general member of everybody. Even if you're in diaspora, if you're in anywhere in this country, how far have you done? What is your own contribution to this? You know, if you keep saying this in some of the program, the YGY are doing, consistently about Sorosoke, what the youth want to contribute to this struggle. And this is the right time. For this year to end now, you have like roughly like 8 days to go for this year to run out. What is your own plan? What is our own plan as a youth? What is our own agenda? What is our own belief about the Yoruba nation you're talking about? We just need to ask ourselves. All those Baba and Mama, they've tried their own, play diplomatic, write letter to this, do this, do meeting, plan. We youth, what plan do you have on ground? We need to checkmate ourselves first. We need to checkmate ourselves. Within the 3 years, in 8 days remaining for the year to run out, we can still bring something out, can still brainstorm, come together to bring something out to make things work for ourselves. All those women or all those men that they're already old. It's less for us to fight for our own rights. I keep saying it, most of the country, all of us you are presently now outside Nigeria, their youth fight for the country to get better. What is you want to do for your own country to get better? You all complain here, Baba are not doing this, Baba is not doing this, you don't doing this. Fine, they've done their own part. Let's be yourself, do our own part. Let's contribute to this struggle. It's not just coming online, do this, talk, call, Koki, doing a program, I have to call, Baba don't have to do this, Baba don't, no, let's stop that. They've always said that we need to love ourselves,
preach unity within ourselves. What's wrong with the love we have for ourselves? We have to love ourselves and preach unity. We have to come together to be one. Going to rally, okay, this is what we plan for rally. You keep saying we don't want Baba Sokwe, we don't want Iya Sokwe, and this Baba Sokwe or Iya Sokwe is keeping coming up every time you have maybe super rally or have something big to to blow out something you have in mind. Say Baba Sokwe Tamashibai, Baba Sokwe Tamashibai. No, if this thing keep going out, you listen to Baba Sokwe, they've already done their own part. They are in their own early their own rest time. I'm going to see to go and rest. In the next 15, 20 years now, some of the elderly man won't be on our midst anymore again. We are going to be the one here to fight for everything. But what can we do is presently now before it gets too late? There's still time for us. The 8 days, anything can come out within 8 days. Fine. You don't have food. There's no plan for agriculture. There's no plan for this thing. If things want to get better, everything don't have to be perfect first. As time goes on. All right. Ẹ ṣé gan, brother wa. A fẹ́ gba àwọn èèyàn ní àkókò lórí ìkànnì yìí. But at the same time, you made a good point there, which is kí ni àwa youth gangan fún ara wa gbé ṣe. A lè complain pa àwọn bàbá, a lè complain pa àwọn ìyá, àwọn àbúrò, àwọn ẹ̀gbọ́n. But we youth, what are we doing? I know we're trying. YGY is trying his best, one way or the other, doing. Hello, I can't hear any longer. Oh, okay. We're doing a bit of a grassroots awareness, agricultural side of it as well. We're planning a lot of things in the background anyway. But at the same time, what are we done? They always say we're the future of tomorrow, but the future are there roaming about on the street in Nigeria. The future are there doing Yahoo because there is no job, and we have skills. Why can't we create all the skills that we've got? Skills, Tani. Why are we creating Kokofarawa? We will be able to generate revenue. We'll be able to establish a lot of different things back home. I understand. Okay, I will give our next brother the room to talk. Brother Treasurer, over to you, sir. Thank you. Treasurer, over to you. Or but I'm busy in bed. Miss Lawal, Mrs. Lawal, over to you, ma. Thank you. I think other way send only matter because more in the background. So I'm need okay. Okay. I think about me by connected. All right, thank you, ma. Yeah, I can know. But everybody orí struggle tá wà yìí Ọlọ́run á ṣàánú wa o. Ọlọ́run á gbalẹ̀ lérí fún wa o. Àmín àṣẹ Èdùmàrè. Ṣé rí way forward tèmi ò bá mú àmọ̀ràn wá ni wípé àwa youth mélòó ni wá, níbo la ríra wa dé, níbo la ń lọ. Àwa tá ń sọ̀rọ̀ lórí YGY yìí, àwa tá wà lórí kíní gan, wọ́n tá wà lórí platform gan, àjà wa tá ń attend meeting lọ. Báwo la ṣe fẹ́ kóra wa jọ? Ọ̀nà wo la fẹ́ gbà? Unity dẹ̀ ní kan tó wà lẹ̀, without unity kò sí nǹkankan o. Kò sí anything, èèyàn kan ò lè dá nǹkankan ṣe. Àwa tá dẹ̀ wà ní location 419. Àwa la ń lọ o. Sójà ni wọ́n tún kó wọlé rẹ̀rẹ̀rẹ̀. Àti marathon fẹ́ dá o. Ní January tó kọ̀lá tó máa dé yìí o. Hope wa dẹ̀kẹ̀rẹ̀ àti gbọ́ everybody ló ti ní hope pé this year a máa kúrò ní Nàìjíríà. Up till now, èmi ò tí mọ́kàn kúrò pé kò lè rí bẹ́ẹ̀ because wọ́n bá oòrùn tó kùn lókè yìí ó ta aṣọ gbẹ. A dúpẹ́ lọ́wọ́ àwọn dádì wa tí wọ́n unite wa papọ̀. Tí wọ́n bá tún lè continue bọ́n ṣe tí gbogbo wa fi wà, bàbá àròkàn eré in particular. Bí gbogbo wa ṣe wà lójú kan yìí, bàbá àròkàn eré, he did a lot of job about this.
àná ń dúpẹ́ lọ́wọ́ wọn ó dàbí ẹni pé wọ́n ti fà sẹ́yìn torí wọn bá wa tá à ń ríra wa yìí láti ipasẹ̀ wọn náà ni kò dé yẹ kó rí bẹ́ẹ̀ because àti ìgbà nǹkan tá a fẹ́ gbà youth ni wọ́n dẹ̀ ń kígbe wípé youth ló ní kíní ẹ̀yin youth mo fẹ́ kẹ́ ṣe kíní ọ̀nà wo la fẹ́ unite ara wa àwa youth tá a ṣe sọ̀rọ̀ yìí àti pọ̀ o bá a ṣe máa gádà ara wa I don't know ọlọ́run ọba nìkan ni wọn bá tó kù tọdún yìí fi máa parí ọwọ́ ọlọ́run la wà àwa tá a dà wà ní location náà yìí àwa mí ní para fún yín ọkàn wa ò balẹ̀ àkànlè máa sọ̀rọ̀ lásán yẹn kí la fẹ́ ṣe kí la fẹ́ ẹ jẹ́ wá way forward ẹ jẹ́ àmọ̀ bá ṣe máa gádà ara wa àwa náà la lè ṣe youth náà ló lè jáde àwọn bàbá yìí ti dàgbà kò sí ìwọ̀nba tán lè ṣe náà ti ṣe wọ́n ti fún wa lọ́nà wọ́n ti fọ̀nà hàn wá ẹ jọ nítorí ọlọ́run èmi ò lè sọ jù yẹn lọ kán jọ kán wá bá ṣe máa ṣe wọ́n bá just a week tó kù yìí kò sí ohun tí ò lè ṣẹlẹ̀ kò sí ohun tọ́lọ́run ò lè ṣe o èyí ò gbọ́dọ̀ hope pé kóun tún wà ní nàìjíríà ní next year o pẹ̀lú gbogbo nǹkan tá à ń rí yìí o àwa tá a wà ń lé là ń rí nǹkan o ẹ̀yin tó tẹ wà lókè òkun ẹ̀ mọ̀ bó ṣe ń lọ o ọlọ́run ó ṣàánú wa ẹ dákun ọ̀nà tá a bá lè gbà jẹ́ àìsí ara wa o ẹ ṣé gan ma mo kàn máa contribute a little bit sí nǹkan tẹ́ sọ náà ni pé we are the youth we have up to if we calculate or bring all the people in YGY together we have like almost 150 to 200 and I could remember our time one meeting 20 which is not a bad thing because ṣe mọ̀ pé ó ní ọ̀pọ̀lápè díẹ̀ la ó fà díẹ̀ la ó rí a lè pé 1 million but inú 1 million yóò jẹ́ 100 ló máa yọjú o according to nǹkan tí bàbá wa náà máa sọ which is bàbá Rúpọ̀rẹ̀ ń pé àwọn tó gba àwọn tó gba freedom for America they're just 8 people but back in then how many people ló wà ní America ń gbà yẹn there can be more than 10 million 20 million 30 million. ní structure ní structure tá a bá ní structure way forward. tẹ́ bá wo in YGY we have a structure in place yeah but àwọn tá a pè ní olórí wa ló ń ṣiyàn bí ọkà I understand but like nǹkan tó wọn brother wa ti sọ bí n pé ẹ má yẹ ká blame wọn mọ́ ẹ jẹ́ ká náà dìde fúnra wa ká máa ṣe nǹkan díẹ̀díẹ̀ pé ọjọ́ mẹ́jọ tó kù kí New Year dé yìí Ọlọ́run lè ṣèyanu lágbára lè ṣe bẹ́ẹ̀ olówó lè dìde nù wa ẹni tó máa bá Mr. àwọn gbogbo àwọn tó wà ní Nàìjíríà tó jẹ́ olórí sọ̀rọ̀ ó lè bá wa bá wọn sọ̀rọ̀ kán dẹ̀ ní ọ̀wọ́n ti gbà so ẹ jẹ́ ká kú fàdúrà ká dẹ̀ máa ṣe nǹkan tá a lè ṣe in the background. Thank you very much. I will call on our brother mi lè sọ bóyá treasurer ṣì fẹ́ sọ̀rọ̀ but tí ọba ní kankan láti sọ I will call on brother Hamza over to you sir. Thank you. Yes, okay, sir. Treasurer ti fẹ́ sọ̀rọ̀. Okay. Okay. Ẹ ṣé gan láti ké nǹkan tí bá ṣògo sọ àti mọ́mí wa láti tún ké wọn lẹ́yìn contribution mi. Condemn now we are not condemning our daddy, we are not condemning our mommy, we are not condemning CSI, condemn anybody. But a kàn lè gbà wọ́n nímọ̀ràn ọmọdé a máa gba òbí nímọ̀ràn òní. So ní ìkórìtà tí a dé yìí gẹ́gẹ́ bí ìyá mi sọ pé òòrùn tó wà lókè yìí kò lè tú aṣọ sá. Mo fẹ́ fi nǹkan kan ṣàpẹẹrẹ fún àwọn bàbá àti ìyá mi àti gbogbo àwọn tó ń gbọ́ mi lókè. Nígbà tí mo fẹ́ parí ìwé ẹ̀kọ́ mi ohun tó fún mi ní ìgboyà project wọ́n fún mi ní school ìgbà tó di pé mo ní láti defend ẹ̀ tó bá sọ pé nígbà tí mo dé panel gbogbo tí mo ti kọ and everything wọ́n dẹ̀ dànù wọ́n dẹ̀ ṣe wá fún mi ní another topic pé kí n lọ kọ kí n ṣe tún bẹ̀rẹ̀. Ẹ wá mọ̀ nǹkan tí láti ké nǹkan tí màmá mi sọ máa sọ pé tó bá gba Ọlọ́run ní ààyè láti dá ayé àti ọ̀run ní ọjọ́ 6 tó bá ṣe kó ṣeé ṣe fún Olúwa láti dá ayé àti ọ̀run gẹ́gẹ́ bí ohun tá à ń kà fún ọjọ́ 6 ọjọ́ kejì ó sì pé within that nǹkan tí mo sọ fún yín kò ju bí ọ̀sẹ̀ kan àná dì sí náà tí external vigilator máa wá láti round up and everything tí wọ́n da project mi nù Kaduna Poly my HND bí mo ṣe bẹ̀rẹ̀ ọ̀fun mi topic mi mo ṣe bẹ̀rẹ̀ tí mo ṣe nìyẹn within a few weeks mo parí topic mi tí wọ́n fún mi mo dẹ̀ ṣe èyí tó túmọ̀ sí wípé because àwọn kan ti dúró
ní ìdúró ẹlẹ́yà láàrin wa láàrin àwọn ọ̀gá pé ẹ jẹ́ ká wo àwọn tó yẹ pé agbófinra lọ́dún yìí ẹ jẹ́ ká wo àwọn nǹkan tó ní pé 2023 ẹ jẹ́ ká wo nǹkan tó máa yọjú sí we are not for that wọ́n sì ìtawọ̀ ọ̀dọ́ sọ nìyẹn màmá mi ní pé wọ́n ti kó àwọn àmì ti ẹ̀rí pé àgbà táwọn elédè kejì wa tí wọ́n sọ àwọn sọ pọ́dún tó bọ̀ ṣùgbọ́n náà nǹkan tí mi fẹ́ sọ ni pé ẹ jọ̀ọ́ àwọn bàbá àti ìyá wa wọ́n ti sẹ́fìtì àwọn náà ló ń darí wa táwọn ọmọ wọn tàdé ń tẹ̀lé Yorùbá mo sọ pé ẹ jẹ́ kí wọ́n fi orí ìkòkò kí wọ́n fi sọ ọdún báyìí kí bàbá kí ìyá kí CSI they should come tó bá ṣe pé ní tòótọ́ yes they are fighting for freedom àwa tá a wà lé tá a ń jáde tá a ń gbójú wá jáde tí bàbá ní pé ìkẹ́ táwọn ń ṣe lélẹ́yìí tí CSI ń ṣe lélẹ́yìí a pè wọ́n níjà lálẹ́ kí àwọn mẹ́tẹ̀ẹ̀ta ẹjọ́ àwọn á fi àwọn alágbọ̀ràn jù àwọn oníkíní kán fi ìyá kán fi bàbá kán fi CSI kalẹ̀ ẹ jẹ́ kí àwọn mẹ́tẹ̀ẹ̀ta bàbá ọmọ bàbá ló bí ọmọ ọkùnrin ló sì bí ọmọ obìnrin káwọn mẹ́tẹ̀ẹ̀ta kí wọ́n ṣèpàdé kán bá ọmọ sọ̀rọ̀ tó ibi tá à ń lọ lélẹ̀ gbogbo diplomacy tí bàbá ń ṣe tí ìyá ń ṣe àti tíkọ́ tí wọ́n ṣe kí wọ́n òkè ẹ̀yin ọmọ wa ní ọdún yìí by on the 28th on the 29th a fi àsíá wa a fi lélẹ̀ káwọn àwọn gbọ̀rọ̀ mi dọlẹ́rù tó ń jà fún bàbá tó ń jà fún ìyá tó ń jà fún CSI wọ́n dákẹ́ nu wọn they should leave that because ní YGY we are not for A we are not for B we are not for C we are focused àmọ́bí tá à ń lọ àwọn ògbè sẹ́yìn ẹnìkan táwọn kan bá ti ń rò àwọn ògbè síbẹ̀ ṣùgbọ́n àwa ọmọ à ń sọ fún wọn lọ́wọ́lọ́wọ́ yìí pé torí pé bàbá wa sọ wá pé ọdún yìí ni CSI náà sọ wá pé ó ní à ń kánjú ni pé òun kánjú ni bòjíbọ̀ wá bá ọlọ́dún yìí ni mọ̀mọ́ náà sọ fún wa pé ọdún yìí ni ṣùgbọ́n àwọn alágbọ̀ràn dùn wọ́n dẹ̀ yí gbogbo ẹ̀ wọ́n da gbogbo ẹ̀ so let my mother scare us baba is not answerable to ìlànà hello ẹjọ́ bàbá wa ẹ̀sà good ẹgbẹ́ ìlànà lẹ́wà ẹ kúrò nínú ẹgbẹ́ ìlànà ọmọ Yorùbá ju 60 million is bigger than ìlànà sà bàbá wa àwọn ọmọ yìí ní abayín sọ òtítọ́ àti òdodo ọ̀rọ̀ CSI ò ṣẹgbẹ́ ó dúró gẹ́gẹ́ bí ọkùnrin apinni àfi tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ fáwọn ọmọ ẹgbẹ́ sí but CSI should pull himself out let it be one entity kí onítìrí dágbó bó ṣe ṣe ẹ̀yin bàbá wa tá a gbójú síta àwọn ọmọ yìí ṣe tán láti kí n lẹ́yìn ẹni ká jáde fúnra ní sáà jáde àfíngbà tí ẹni tó jẹ́ tó dájú wa tó ní ká padà sí àtúnwọnúlé lọ ó tiẹ̀ lè dùn wá díẹ̀ ṣùgbọ́n a sì gbọ́dọ̀ sí wọn lẹ́nu ṣùgbọ́n à ń fẹ́ ìfọwọ́sowọ́pọ̀ wọn ṣùgbọ́n àwọn alágbọ̀rọ̀ bí wọn let them keep quiet let baba mama and all this thing that fed us the security tí wọ́n arrange òmìnira diplomacy let them keep us a point and this year ẹ jẹ́ kó jẹ́ ọdún yìí torí bàbá sọ fọ́dún yìí ìyá náà sọ fọ́dún yìí there is no need of taking us to 2023 for God's sake we are crying loud àwọn ọmọ yìí ni àwọn àǹdẹ ìyá ń jẹ wá àdẹ̀ǹgbójú jáde àti ń lọ tó bá wá di ọdún tó ń bọ̀ tí ò ṣeé ṣe ojú ti ẹ̀yin bàbá ojú ti ìyá ojú ti CSI bẹ́ẹ̀ ni torí pé tí ọdún yìí bá lọ tí ẹni tí ò bá ṣe ojú ti bàbá o ojú dẹ̀ ti ìyá ojú dẹ̀ ti CSI torí pé ẹ ti sọ fún wa pé ọdún yìí àwọn ọmọ yìí tàdẹ̀ wálé à ń jáde àdẹ̀ ń lọ sírálẹ̀ à ń gbọ́ràn sí ní lẹ́nu ṣùgbọ́n tẹ bá yí ohun ó kú ẹ̀yin ó sì kú ẹ̀yin Ọlọ́run ó sì kú àti ẹ̀dá yín àwọn oníṣọ́jú bẹ́ẹ̀ lọ ní àtàlẹ́ yìí but with the youth gbogbo ẹ̀yin ọ̀dọ́ èmi náà mò ń gbà yín níyànjú torí pé àparùkọ àwọn bàbá ẹ ti dàgbà ẹ dìde ẹ má jẹ́ kí wọ́n tójú wa kí wọ́n máa yàn wá lẹ́bọn ẹ jẹ́ káwa náà dìde let us rise tó bá ṣe pé ní tòótọ́ aníjàngbara yìí aníjà ẹ jẹ́ ká dìde gẹ́gẹ́ bí orin tá a máa kọ pé how many youth soldier we kill they can't kill us èmi dẹ̀ máa sọ they can't kill us torí pé àgbébọn jáde àgbẹnujù ti jáde ìgbà tá a jáde lánàá tá a jòkó sójú títì tẹ́nikẹ́ni anybody wá fẹ́ gbà nà wá wọn ò fẹ́ gbà nà wá nà á wà nílùú Ọ̀yọ́ lánàá a jòkó sójú títì à ń ṣeré wọn ò fẹ́ gbà lù wá o wọn ò gbébọn wá bá wa ẹ jẹ́ ká jòkó ṣùgbọ́n nítorí pé ìbẹ̀rù Nigeria government wọn kò bá wa wọn kò sí wọn ti jẹ́ kí ìrẹ̀wẹ̀sì ẹ jẹ́ ká jẹ́ let us debunk that ẹ jẹ́ ká jáde lógún tá a bá jáde lọ́gbọ̀n tá a jáde ní million thousand kò sí ohun tí wọ́n fẹ́ fi wá ṣe ẹ ṣe gan ẹ̀yin ọ̀dọ́ please let us rise gbogbo àwa tá a wà ń lé àtùmọ̀ pé àwọn tó wà lókè òkun ò lè wá ṣùgbọ́n àwọn tá a wà ń lé ẹ jẹ́ ká dìde ẹ jẹ́ ká jáde síta more than what is called answer let us come out and take our land. ọdún yìí ni ká gbà tó ara ṣe wá sókè. mo mọ̀ pé bóyá ń dùn wá tó
I'm a few but it's good. We should have passion for what we are doing. And if you have passion for something, it's good. And continuity, not the passion. So like you said, the continuity, everything will be shut down, no doubt. But that continuity is what we need as a Yoruba. That unity, passion, and continuity, we really need it. Is very important. That 3-letter word. Continuity, unity, we need it. So if we can come together and make this rally work, I think we can shut down anything. So thank you, my brother. I'll call on our brother again. Brother Amsa, over to you. Yeah, ẹ ṣé gan olóòtú. A kú atótónu látàárọ̀. Nǹkan tèmi fẹ́ sọ nípa pé kí ni àwa youth gan ṣe. Àwa youth ti ṣe bẹbẹ and a dẹ̀ try láti ṣe bẹbẹ. Ṣùgbọ́n àwọn kan ń dín wa lọ́wọ́ sílẹ̀. Tá bá ti ní pé a fẹ́ move báyìí, a fẹ́ make it 2 steps forward báyìí. Wọ́n á tún dá wa padà 1 step. Tá bá tún move 3 steps, wọ́n á tún dá wa padà 2 steps. That means ó yẹ ká ti make it 5 steps, wọ́n dá wa ní 2 steps. Alákọ̀ọ́kọ́ make it 2 steps, wọ́n dá wa padà by 1 step. Ẹlẹ́kejì á tún make it 3 steps, wọ́n dá wa padà by 2 steps. Àwọn everybody understand àwọn àgbààgbà yìí náà ló mú wa lọ́wọ́ sílẹ̀. Tá bá tilẹ̀ fẹ́ move àwọn kì í ṣe nǹkan bẹ́ẹ̀ wọ́n kì í ṣe bẹ́ẹ̀ ẹ gbọ́dọ̀ sàgbàlá àgbà lẹ́nu ẹ̀ ṣe gbá kan ẹ ṣe kodo kan. So àgbẹ̀ program yìí a ṣì wọ́n I'm sorry to say mi ò rude to anybody o. Bí ẹ tó bá gbọ́ ilé yìí àwọn gbà wò pé this is his time for them to hands off. Not hands off totally. Let's give this youth chance láti move this agitation forward. Nǹkan tẹ̀mí ní ìfẹ́ sọ nìyẹn. Ẹ ṣé gan, brother wa. I could remember support nǹkan tẹ́ sọ yẹn. I could remember in this group we planned something back in the days. That was just last year and or early this year, which is a Yoruba Central database. Yoruba Central database abẹ̀rẹ̀ láti bì kan. Ẹ jẹ́ ká wò lóòótọ́. We will still blame all these Baba, but we won't condemn them. They're the one that drag us back, or the Baba or the Mama, both of them. They're the one that drag us back to today. Ṣé Yorùbá ti ní central database need the lane. I understand. Need the lane. And tí nǹkan kan bá ṣẹlẹ̀ ń ilẹ̀ Yorùbá lẹ́ni, we're gonna accumulate all the necessary citizens in Yoruba land. We're not doing that. I understand. Mo rí tẹ́ náwó tẹ́lẹ̀ brother Abayomi, but ẹ tún ti gbọ́wọ́ lẹ̀, so mi ò rọ́wọ́ yìí mọ́, but màá pè yín nísìnyí, ẹ má worry. Because bóyá ẹ ti gbàgbé ni mo rí ẹ ti gbọ́wọ́ sílẹ̀. Okay, ẹ ti gbọ́wọ́ sókè nísìnyí, màá pè yín straight away. Okay, ẹ ṣé gan, thank you. Brother Abayomi, ẹ má bínú ẹ̀yin tẹ́ wá wájú o, mo kàn ní láti pe brother Abayomi because wọ́n náwó tẹ́lẹ̀ bọ̀ mi rọ́ ẹ mọ́ mi mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ bóyá network wọn. Over to you, sir. Thank you. Ẹ kálẹ́ ṣe gidi gan lótú. Ẹ má bínú network mi ni ó ń ṣe bálabàla. Mo tọrọ ìdáríjì. Mo kí gbogbo ilé o. Ẹ kálẹ́ gbogbo ilé. Ṣé rí ọ̀rọ̀ gidi là ń sọ lálẹ́ yìí. And ẹ má bínú ọ̀nà tèmi fẹ́ gbé gbà ó lè bí àwọn èèyàn nù. Ṣùgbọ́n nǹkan tèmi rí lèmi fẹ́ sọ. Ẹ má worry. We are throwing opinions out there. Ìṣòro tèmi. Exactly. So which is good. Exactly, brother me. So problem tèmi ń rí nínú ìjàngbara yìí tá ń jà. Ìṣòro tèmi ń rí o ni wípé ọ̀pọ̀lọpọ̀ nínú wa ń retí savior in the sense that èèyàn kan ló máa gba Yorùbá lẹ̀. Bẹ́ẹ̀ ni wípé èèyàn kan ni ó ń jẹ́ Yorùbá. Torí ẹ̀ ni gbogbo wa ṣe ń look up to the likes of Baba wa Akintoye, Mama wa Onítìrí àti Baba wa CSI. Nítorí a ti ń fojú savior wò wọ́n. Àwa wá fẹ́ expect wọn pé àwọn ló máa gbé wa dé Mama wa Onítìrí àti Baba wa CSI. Ẹ má bínú, brother Abayomi. Ẹ jọ̀ọ́, ẹ má pa. Fẹ́ expect wọn pé àwọn ló máa gbé wa dé. Hello, brother Abayomi.
Multi-mute. Yeah, ẹ máa ní láti mute the 10 listings sí yẹn. Bóyá ń worry YouTube as well. So ẹ máa ní láti mute. No, worry YouTube, mute. Okay. When Okay. All right, because there's a feedback from your side. But ó ti lọ nísìnyí, that I think is okay. Over to you again. Ẹ má bínú. Thank you. Kò sí bínú bàbá mi. So nǹkan tí mo try láti sọ ni wípé a gbọ́dọ̀ jára wa gbà. Ìbéèrè tó jẹ́ ká máa bèrè lọ́wọ́ ra wa gangan ni wípé kí ni ìtumọ̀ òmìnira Yorùbá sí èmi? Ká wọnú jìgì ká bèrè lọ́wọ́ ra wa. Kí ni ìtumọ̀ òmìnira ilẹ̀ káàárọ̀ oòjíire sí èmi tí mò ń wòra mi yìí? Ìgbà yẹn ni a máa bẹ̀rẹ̀ sí ni máa ṣiṣẹ́. Tí a bá lọ ń dúró pé èèyàn kan ló máa fún wa ní òmìnira, a máa pẹ́ ń bẹ̀ gan-an. A máa pẹ́ ń bẹ̀, and Yorùbá náà ló sọ wípé tí ewé bá pẹ́ lára ọṣẹ, ó máa dọṣẹ ni. A ní láti fà kúrò lọ́pọlọ wa pé kò sẹ́nibọ̀dì tó ń bọ̀ wá save wa. Àwa la lè gbára wa lẹ̀. Ọ̀nà wo la fi lè gbára wa lẹ̀? Ọ̀nà tá fi lè gbára wa lẹ̀ ni kí gbogbo wa sọwọ́ pọ̀ ká dẹ̀ move as a unit. Kò kí ń ṣe nǹkan tó le rárá nítorí a ní mentality of a saviour is coming. Kò dẹ̀ kí ń ṣẹjọ́ ti tàwa náà. Bọ́ ṣe tọ́wà dàgbà náà ló fà. Is coming. Gbogbo movie tá bá wò, gbogbo ìgbà tá ń dàgbà, hero la máa ń rí inú movie. So nǹkan tí society wa ti fi sọ́pọlọ wa ló ń fà á tí àwa náà fẹ́ máa fọwọ́ falẹ̀ lórí ìjàngbara yìí. Ìjàngbara yìí ò kì í ṣe nǹkan tí ó jẹ́ kó le tó lè. Tí àwa ọ̀dọ́ ilẹ̀ káàárọ̀ oòjíire tá bá lè sọ̀wọ́ wa pọ̀ kí gbogbo á jáde, àpọ̀jù gbogbo àwọn category tó wà nílẹ̀ káàárọ̀ oòjíire lọ́nà, àpọ̀jù àwọn àgbà wa lọ, àpọ̀jù àwọn ọmọdé wa lọ, àwa ọ̀dọ́ la pọ̀ jù. Àwa ọ̀dọ́ dẹ̀ la lè gba ilẹ̀ káàárọ̀ oòjíire, àwa la lè gba authority sovereignty wa padà, àwa la lè gbà. Báwo la ṣe lè gbà tí gbogbo wa bá sọwọ́ pọ̀ ká jáde as one? Jáde as èmi mo lè sọ òyìnbó jù, èmi mo lè sọ Ìgbò jù, èmi mo lè sọ French jù. Kò sí nǹkan tó kàn wá pẹ̀lú any other identity àfi identity Yorùbá. Tá bá lè fi yẹn sọ́pọlọ wa, ká fi identity yẹn ìjà ń pé a fẹ́ jẹ́ kí identity wa nǹkan tó ń jẹ́ Yorùbá kó nílẹ̀ tiẹ̀. Táwọn ọ̀dọ́ bá sọwọ́ papọ̀, mo lè gbowó lé in the next 5 days, a máa gba sovereignty ilẹ̀ wa. It's all about coordination. And àwa ọ̀dọ́ dẹ̀ ni àwa láti ní báwo la ṣe máa sọ ní ayé ṣì wà nínú ra wa fún ìjàngbara yìí. Kò ń ṣàwọn bàbá wa o. A lè máa expect kí bàbá wa Akíntóyè, màmá wa Onítìrí àti bàbá wa CSI káwọn náà tún máa jáde wá máa bá wa ṣe rally. Àwa náà ṣe jáde lórí mídíà pé ìgbà táwọn jáde lórí mídíà káwọn náà máa jáde, káwọn náà máa sọ̀rọ̀. Wọ́n ti ṣe part ti tàwọn, wọ́n ti polongo, wọ́n dẹ̀ ti gbé wa déwájú. Ọwọ́ wa ló kù sí ń sìn. Àbí ṣé a tún fẹ́ jẹ́ kó dọ́wọ́ wa mú láti fi sọjá lójú ọ̀nà ni? A máa sọjá fúnra wa, ṣùgbọ́n àwa la máa dira wa mú. Èsì tèmi fẹ́ sáré sọ nìyẹn o. All right, thank you, brother. That's a good. All right, thank you very much. That's a good point. Ó dàbí analogy kan tí ẹnìkan give tẹ́lẹ̀ náà ni pé tí ọmọ bá wọ school, ṣé ìyá àti bàbá ẹ̀ náà ló máa mú wọnú class ló máa kọ́ iṣẹ́? Ṣé mọ̀ pé ó máa dá wà ní? So tọ́ bá ti lè mú, tọ́ ti prepare all the necessary tools tó need láti lé fún. Wọ́n jálẹ̀ ní school or bóyá wọ́n fẹsẹ̀ rìn dé school, wọ́n fi lé teacher ẹ̀ lọ́wọ́. But tó bá wà nínú class yẹn, ìyá àti bàbá ẹ̀ kọ́ ló máa tó ẹ̀pẹ́ o. Òun fúnra ara ẹ̀, òun ló túmọ̀ sí àwọn ọ̀dọ́ yìí. Àwọn bàbá, àwọn màmá, àwọn ẹ̀gbọ́n, they've done their own part. It's now left to us to build our future ourselves. Thank you, brother. I will call on our mom, Sister Adikemi. Over to you, ma. Thank you. Sister Adikemi, bóyá wọ́n busy ni. So ẹni tí mo tún rí tọ́wọ́ wọn wà lókè. Let me call on Brother Timmy.
Mo ṣe bí a ṣe náwó ni o, ẹ má bínú tí n bá ti pè yín. Sister brother Temi, or bóyá ọwọ́ yín ti wà lókè tẹ́lẹ̀ ni. All right. Ẹ kálẹ̀ gbogbo lé, ẹ má bínú. Okay, ó dà ń gbé Sister Adékẹ́mi ti fẹ́ sọ̀rọ̀. Over to you, ma. Ṣé ń gbọ́ mi? À ń gbọ́ yín, ma. Ẹ jọ̀ọ́, ó dà pé me, I have a contrary opinion to some of the comments you have made. Fún àwọn nǹkan tẹ́ ti sọ ṣáájú. Comment tí mo dẹ̀ fẹ́ sọ̀rọ̀ lé lórí ni pé ẹnìkan kó gbogbo wa jọ. Ẹ má bínú o. Ẹ mọ̀ pé gbogbo tèmi máa ń yàtọ̀. Kò sí wàhálà, ma. Ṣé Go ahead. ọ̀tọ̀ ni ká kọ́lé, ká mú ilé yẹn ká gbé dókè dáadáa. Ọ̀tọ̀ ni ká kọ́lé, ṣé kò sí ẹni tó bá kọ́lé tó bá tún fọwọ́ ara ẹ̀ wo, wọn ò lè fojú re wò ó. Bẹ́ẹ̀ni. Ṣé ó ti yé yín? Nítòótọ́, èèyàn kan èèyàn kan lèèyàn kan ṣe pàdé ara. Ó dẹ̀ ti wà lákọọ́lẹ̀ ní ayé pé èèyàn kan ló máa mú èèyàn mọ èèyàn kan. True èèyàn kan lèèyàn ṣe máa pàdé èèyàn kan. Ṣùgbọ́n ẹni tó mú ẹ bọ̀, tó bá mú ẹ dé ibì kan, tó bá fẹ́ mú ẹ ṣìnà, àbí tí ò bá lead ẹ right, tó bá nítorí pé ìpasẹ̀ ló fi mọ èèyàn kan, ó sì fẹ́ máa tẹ̀lé footstep ẹ ti ṣetán láti jọ fọ́ọ̀lù nìyẹn o. Yeah. Ẹ jẹ́ ká a ti ṣetán láti ṣubú nìyẹn, ẹ jọ torí Ọlọ́run. Notion pé èèyàn kan ló kó wa jọ yẹn. Ṣé rí téèyàn bá bímọ tó bá ti ń profess negativity fún ọmọ tó bí, ọmọ yẹn ṣetán tó fẹ́ sọnù nìyẹn o. Tí téèyàn bá tètè máa fẹ́nu ẹ̀ pé méje mẹ́jọ, èmi ò buy idea. Tí èèyàn bá ní èèyàn kan ló kó wa jọ, tí ẹni tó kó wa jọ tí ò lead wa right, ta dẹ̀ ń sọ pé ibi tẹ́ lead wa sí ò dáa, tó ń bọ́ síta tó ń sọ ìsọkúsọ nípa àwọn ọmọ olóríire tó ń kó jọ, ẹ jọ torí Ọlọ́run, èmi ò sí lẹ́yìn yín o. Mo ti padà lẹ́yìn onítọ̀hún nìyẹn straight away. Ẹ má bínú mọ́ mi wá, but at the same time nǹkan tí àwọn ẹlẹgbẹ́ mi ti sọ kọ́ tó ń try láti narrate kọ́ nìyẹn, but nǹkan tó ń try láti sọ ní pé bákan la ṣe mọ́ra wa, bákan la ṣe débí lọ́jọ́ ìní. Báwo lèmi ṣe mọ̀ yín, báwo lẹ́yìn ṣe mọ̀ mí. We have a connecting route. That connecting route. Mi ò bá yín jiyàn pé bẹ́ẹ̀ kọ́. Ó yé mi, but that doesn't mean pé a gbọ́dọ̀ follow ẹni yẹn blindly, I understand. Ẹ jẹ́ ká dúró bẹ́ẹ̀ náà, ẹ ṣé gan. I like your opinion, it's good. Wo nǹkan tá à ń sọ lẹ́yìn nísìnyí, we see a problem, we're looking for solution to it. And we're bringing a lot of different solutions. There's a lot of different ideas that I've gained myself today in this conversation, which is really good. And I know some other people will gain something back to go to and think about. Ẹ jọ̀ọ́ kẹ́ tó lọ. Ẹ jọ̀ọ́ òyìnbó bẹ́ẹ̀ sọ bí ọ̀pẹ rẹ̀ yẹn ti pọ̀ jù fún mi. Gbogbo yín ilẹ̀ Yorùbá la wà. Wọ́n ti ní kẹ́ yọ òyìnbó kúrò ní èdè wa. Ẹ fi Yorùbá sí. Gbogbo ẹ̀ náà la máa mix mọ́ra wọn. Ẹ má mix kankan. Ẹ fi kọ́ ọmọ náà sọ fún yín. Okay, thank you very much, ma. Over to you, brother Temi. Thank you. All right, ẹ ṣé gan ma. Láì má gba kókó, ẹ jẹ́ kí sáré support nǹkan tí Mama Adékẹ́mi sọ. Mọ́ mi wá ẹ ṣé gan. Nǹkan tí mo kàn fẹ́ sáré sọ lórí ẹ̀ ni wípé mo realize pé wọ́n ní bàbá ti bí ọmọ náà, ìyá ti bí ọmọ ló dẹ̀ máa tú ara ẹ̀ bí. Wọ́n ti kó wa jọ pọ̀ náà, àwa la dẹ̀ gbọ́dọ̀ mọ̀ nǹkan tá à ń ṣe. Most of us ní òní ibi tí àwọn parent wa fẹ́ ká yà sí kọ́ ni most of us yà sí èmi gẹ́gẹ́ bí ẹnìkan. Bẹ́ẹ̀ni. Ibi tó fẹ́ kí n yà sí kọ́ mo yà sí, ibi tí mo fẹ́ gangan ni mo wà, and now I believe they are so proud of that. So a gbọ́dọ̀ tú ara wa bí ni wọ́n ti kó wa jọ pọ̀. So now that's that. Talking about way forward now, mo fẹ́ sáré sọ̀rọ̀ díẹ̀ lé lórí gẹ́gẹ́ bí opinion ti tèmi o. Treasurer ti sọ̀rọ̀ kan kọjá wípé àwọn bàbá ẹ̀ dóòbọ̀n yẹn sọ ó lè má tètè yé gbogbo wa, but I believe he spoke my mind. Wọ́n sọ ọkàn mi, ẹ má bínú pé mo sọ òyìnbó. So nǹkan tí kíndẹ́ ní nǹkan tó ń sọ ni pé tá a bá ṣẹ̀ ní ká máa wo template, ká máa wá structure, a máa pẹ́ ń bẹ́ o. Àwọn bàbá yìí má ti kó wa dẹ́nu ọ̀nà. Ṣebí structure kan náà fi ń kó wa bọ̀, náà fi kó wa dẹ́nu ọ̀nà. Youth are very powerful. Èmi mọ̀ yẹn dájúdájú. À ń ṣe coward because youth gangan ló máa ń decide gẹ́gẹ́ bí mi mọ̀ mo ṣe fẹ́ fi wé bẹ̀ tí mo mọ̀ pé agbára wà ní ọwọ́ wa
ẹ jẹ́ ká pe àwọn bàbá yìí. Yoruba Global Youth ni kò ń ṣe Burabe Global Youth o. Yoruba Global Youth. Ẹ jẹ́ ká pe bàbá yìí, bàbá Akíntóyè. Kí ni template tẹ́ ní fún wa without wasting time? Wọ́n dá wa lóhùn, ẹgbẹ́sẹ̀gbẹ́ kan. We are not joking. Ẹ jẹ́ ká pe chief. Kí ni template tẹ́ ní fún wa tá fẹ́ fi gbé wa kúrò? À ń kánjú, ṣeré mọ́. Tá fi fẹ́ ṣílẹ̀kùn. Because template yẹn, whether we like it or not, tá bá fẹ́ kó yá wa, template yẹn, tẹ́bi tán ti kó wa dé nọ̀nà already. Template yẹn dẹ̀ la máa build lé lórí. Ìyá, kí ni template tẹ́ ní fún wa? Template, wọ́n ti sọ gẹ́gẹ́ bí èmi ṣe gbọ́, whether tòótọ́ ni, bóyá irọ́ ni, with the template, with the màmá onítìrì pẹ̀lú kan tán tẹ́mi gbọ́ tán sọ, the template is visible and it's there. And the template made me realize that, àti díẹ̀ náà lóòótọ́ o. They jẹ́ ká pa àwọn people yìí, tọ́gẹ́ panel ni bó ṣe máa pè wọ́n lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni. We, power wa la fẹ́ lóhùn sí. Let us use our power. Let us call this baba. Template wo lẹni fún wa ní sùúrù mọ́. Ẹ fi template yẹn wá. Ẹ sọ fún wa bó ṣe jẹ́ bye, kí ni next, kí ni a nídà ti ṣe, kí la nídà ti ṣe, kí la fẹ́ ṣe. Ẹ já pé the other one. Kí ni template tẹ́ ní fún wa láti kó wa kúrò ní oko ẹrú yìí. Ṣé rí àwọn èèyàn ń kú nílé, wọ́n dẹ̀ ń jẹ ìyà. Ní time mọ́. Ẹ jẹ́ ká pé màmá náà, àwọn leader wa lélẹ̀, whether we like it or not. Bẹ̀ wọ́n ti kó wa débi tẹ́rò tí ní bá wa mọ́. Àwa ló dẹ̀kù tá máa gbára wa. Template wo lẹ́yìn náà ní fún wa, ibi tá a ti ń bàbọ̀ lélẹ̀, ibi tá a bá dé lélẹ̀. Okay, we can combine this template together. How do we make it work? Àwọn náà sì ló máa jẹ́ bí advisor fún wa. If we can do that, it's just my little opinion. Tá bá possible, tá bá lè pè wọ́n. Ká bí panel, ṣe politician, dẹ̀ ṣe politics, dẹ̀ sọ pé nìkan lọ̀gá ẹnìkan ni. We just want to know their template. Bàbá template wo lẹ́ni fún àwọn youth Yorùbá, because time ń lọ. CSI template wo lẹ́ni fún wa. Then mama template wo lẹ́ni fún wa. Ẹ jọ̀ọ́, if it is possible, if you can do that, is the power. Power ni agbára ni, kò sí nǹkan tí ó lè ṣe. Our global youth ni, kò ṣe individual. All right. Thank you very much, our brother. I think it's a powerful speech there, but at the same time, but at the same time, Ọlọ́run jẹ́ kán dá wa lóhùn ni, ọtí mi máa sọ nìyẹn. Bóyá bàbá ni o, bóyá màmá ni o, bóyá àbúrò ni. Tán bá lè dá wa lóhùn, it will be good, and it will be good for all the Yorubas, because I know YGY Yoruba Global Youth, we have a lot of different branches back home and diaspora that we can contact when it comes to this struggle. All right, Eshegon. Over to you, Brother Shugo. Thank you. All right, Eshegon, sir. So, èmi fẹ́ béèrè kan ni, and that is that, ṣé a ní bí representative, a kind of maybe youth president, because I've been looking around, kò fẹ́ sí nǹkan tó fẹ́ jọ lọ títí. So I could remember those days in school. So representative wa ló máa bá wọn management, ló máa represent wa before them, and whatever we want him or her to tell them, ló máa lọ sọ fún wọn. So I've been looking around, me very nǹkan tó jọ bẹ́ẹ̀ yẹn. So I want to advise pé tá a bá ti ní representative tẹ́lẹ̀, I think as a matter of urgency, we need someone who is very vibrant to represent us. Then tá a bá fẹ́ ṣe dáadáa, it could be a president and one representative from each of the states. So if we can do this, I think reaching all these Baba will be very, very easy. Because once in at the house of we want to meet them, want to see them, all of us it will still be someone. But if we at least nominate someone, or we appoint someone, okay, at every point in time. One, we have someone who to hold responsible, because even all this now,
Baba cannot be held responsible. Yeah, not the same thing. CSI, the same thing. But this representative will be the one to be pushing all our notion or whatever to them. So Tabale ni representative, I think it will be very, very good for this struggle. And this is the kind of person Toshepe we'll be having meeting together every time, and apply he knows or she knows. And not only that, we'll be the one to really push all these things to them, because now meeting down Shilale, assuming there's a representative whom I want to be meeting, and the person will be able to relay our conclusion and recommendation to them the way it is being presented tonight. So Emiko Okwe Tabale ni representative, it will be very good. Also about the rallies. So this representative will be the one to, okay, in Koto Sheleni Oyo, all of a sudden, now you have to go brush, you have to go everything, all of a sudden, only call come out from nowhere, I don't even know. Only everybody should start going. If there is a representative, maybe a youth president, the person can say no is no, enough is enough. We want to do. So what I'm trying to say is I can just remember those things to share in school. And most of those things that I shared successfully was because we have a vibrant union led by purposeful leaders, youth leader. So if you can have a youth leader or a youth president who has the same ambition, the same kind of mindset with us, I think this struggle will be pushed better. In fact, most times we don't even need to be calling one baba, one mama, one CSI. Of course, they are doing their own work, but we need someone who can think and reason along with us. Now, all these people they are old. Most of them, they are above 50s. But we need someone who is at least very close to our age bracket, who can think and reason in our way. Because all these things we are talking about now, directly or indirectly, they are affecting us. We are talking about future. We are talking about destiny. We are talking about what this vampire country has wasted, a lot of human resources. So, what should do our colon do our, because majority of them, they are close to their grave. That would like it or not, they like us, but still, they are still they are not feeling it the way we feel it. But if we have someone who is still young, who still have many dreams to pursue, the same battalion, so you will be able to feel what you are feeling and be able to push this thing very hard. So I just want to advise, if possible, that we don't have a representative or a president before. It is something we can work on, even though maybe nominating the president will take a long time. We can just appoint someone who we think could be able to do the work for us as an interim. Because we can't just afford to be waiting for one order for several days or months or whatever before get a reply. No, we need an action. And before we can get a responsive action, we need someone who is very active. Most of these people are not very active again. So we need someone to represent us. All right, Eshego. All right, thank you very much. That's powerful. That's really a good speech there. And at the same time, you made your own opinion, which is really good. And my fake sister wa timakbe nisin konsoro sin coin. And at the same time, cannot give any opinion to her. Thank you, brother. Over to you, sister Joke. I'm going. Àwọn ògo adúláwọ̀ ló tú mi láṣìírí, wọ́n wá kó pancake sójú mi. Bọ́ mo dúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Mo fi àkókò yìí, nítorí pé a wà lórí ẹ̀rọ ayélujára, pé kí gbogbo àwa ọkùnrin kí a tọ́jú àwọn obìnrin wa, tọ́jú ẹ̀gbọ́n ẹ̀ lóbìnrin, tọ́jú àbúrò ẹ̀ lóbìnrin. Má jẹ́ káwọn tó ń fipá báni lò pọ̀, Olódùmarè yóò pèpè mí sọ́dọ̀ ni wọ́n máa pariwo. Ẹ jẹ́ kí a tọ́jú obìnrin. Bí a ṣe ń tọ́jú obìnrin, ẹ jẹ́ a tọ́jú àwọn ọmọ wa lọ́kùnrin náà. Ẹ dákun, àwọn ọmọ adúláwọ̀ à ń kú ní ìṣẹ́jú àáyá kọ̀ọ̀kan. Every second a child dies on the continent of Africa. Ìjọkẹ́ Làjọkẹ́ Adé. Kí máa sọ lọ? Ó dàbí pé gbogbo wa tó ṣe bí òwe, gbogbo àwọn tó wò wá nílé àmọ́ lóore o. Ìpàdé wa bá ṣe máa ń ṣe lọ́sẹ̀ọ̀sẹ̀ nìyí, ṣùgbọ́n ó ní bó ṣe jẹun sí wa lórílẹ̀ ní táníkà tẹ̀ sójú ẹ̀. A dẹ̀ ti tẹ̀ sójú ẹ̀ náà nìyẹn. Tó ṣe bí òwe o.
ẹ̀yin bàbá wọn ní amúkùn ẹrù ẹ wọ́ wọn lókè lẹ̀ ń wò ẹ wò sàlẹ̀. Ọlọ́run fún èmi Àjọkẹ́ lórí ọ̀fẹ́ kan mo mọ bí a ṣe ń ṣe ètò padà ṣe máa ń wo sàkún nǹkan kódà gbogbo pé bóyá àwa àti bàbá àròpọ̀ bó ṣe lọ ẹ dákun point of notice ẹnikẹ́ni tó bá ń gbọ́ ètò yìí káàkiri any media you are ẹ dákun ẹ máa analyse wa ẹ kàn gbọ́ bẹ́ẹ̀ni kẹ̀dẹ̀ mú ẹ̀kọ́ tí yín ẹ bá analyse wa máa tẹ̀ sí yín lójú. a máa tẹ̀ sí wọn lójú gan ni bígálì gan délédélé gan ni. Yeah, that's what I'm saying. You know, àwọn nǹkan lẹ́tà sí yín o ẹ bá analyse wa máa tẹ̀ sí yín lójú ẹ dákun jù. Náà kọ́ máa fi wá ṣe show. Bẹ́ẹ̀ni wọ́n lè lọ fi wá wọ́n lè copy ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí ní fi wá ṣe show lóòótọ́. Wọ́n wá láwọn we are debunking all show tó bá fẹ́ ṣe. Then go collect anybody tó bá fi wá ṣe show á collect ó ṣọ́ọ̀jù. Oh no, calm down. Ẹ̀yin tó bí rú àwa àwa yìí ti yá àti rírí. Ṣùgbọ́n ká dúpẹ́ lọ́wọ́ Elédùmarè tó nílò ẹ̀mí irú wa lò. Ká má lọ síbẹ̀ yẹn. Ẹ̀kan ṣoṣo lọmọkùnrin kú o gbogbo ọ̀dọ́ tó ń gbọ́ mi. Kódà àwọn tó wà ní ìlú kan wọ́n sọ wípé pé kán lọ kó àwọn eruku àmúwò gbogbo wọn mú ní eruku ló máa wá bá yín gbà lù. Wọ́n náà ń pa yín ẹlẹ́rùkú wọ́n pẹ́ kán tó pa yín gbà yín. Ǹjẹ́ àwa Yorùbá ṣetán fún orílẹ̀-èdè Yorùbá? Ìbéèrè alákọ̀ọ́kọ́ nìyẹn. Èmi á sọ fún yín pé a ò ṣetán. Ẹ dákun ṣé gbọ́ mi. Hello. À ń gbọ́ yín dáadáa, à ń gbọ́ yín. Yorùbá ò tí ì ṣetán. Kéèrè òkèkulé kó gbọ́ kó sọ fún toko kí àdán gbọ́ kúrò fún òbẹ̀ wípé àwọn ọmọ Yorùbá wọn ò tí ì ṣetán fún orílẹ̀-èdè Yorùbá. Aláǹtẹ̀ síra wa lójú ni. Àwọn ọmọ Yorùbá tí mò ń sọ mi ò sọ pé ọ̀dọ́ Yorùbá láti gbogbo àgbàlagbà wa títí dé oyún inú wa. Nǹkan ń ṣe wá tá a bá dẹ̀ tí mọ̀ pé nǹkan ń ṣe wá àti mògùn ẹ̀. Títí dọ̀là mo mọ̀ pé àwọn bàbá wa kan máa sọ pé I reject it. Àwòsùbìlà nǹkan tó ṣe wá gan nìyẹn. We have been messed up. Generation wa is a messed up generation. If you are still thinking that you are not messed up, then you are really, really messed up. Ẹ jẹ́ á tẹ̀ síra wa lójú ká tó tẹ̀ sẹ́lòmíì lójú. Àwa ẹ̀yà èdè tí a ní bàbá tí ò lè tọ́jú ọmọ. Ta ní ìyá tí ò lè dáàbò bo ọmọ, ta ní òbí tí kò lè ja ìjà fún ìran wa. Àwa ọ̀dọ́ la wá ń ṣe kí ni? Àwa la wá ń pariwo lénìí. Wọn ò pa wá sí Lekki toll gate ni. Kí ni àwọn bàbá yẹn ṣe? Kí làwọn ìyá yẹn ṣe? Wọ́n sì ń pa wá bá a ṣe ń sọ̀rọ̀ ẹ jẹ́ ń já yín sí. Wọ́n ń pa ọmọ Yorùbá bá a ṣe ń sọ̀rọ̀. Àwọn ará bí yìí náà dẹ̀ ń pín ẹran wa jẹ. Àwọn bàbá wa wà lára àwọn tó ń fi ẹran wa jẹ. Ẹ tẹ̀ síra wa lójú. Àwọn ìyá wa wà lára àwọn tó ń fi ẹran wa jẹ. Ẹni tó bá ti gbowó lóṣèlú rí, ẹni tó bá ti ṣòṣèlú rí kó má wá bá wa sọ̀rọ̀ Yorùbá torí wọ́n ń ṣe Yorùbá. Wọn kì í ṣe Yorùbá. Wọ́n ní kí n sọ̀rọ̀ sí, mi ò ní sọ̀rọ̀ sí torí ohùn mi náà fẹ́ gbọ́. Kódà mo ti ní mi ní sọ̀rọ̀ gan. Ṣùgbọ́n a gbìyànjú gbogbo àwọn tẹ̀ ń dárúkọ ní àwa kan mọ̀ a dẹ̀ mọ̀ wọ́n a mọ àléébù wọn ṣùgbọ́n àwọn ò ní bọ́ síta ká bu ẹnikẹ́ni torí ọmọ onílé ọmọ lọ́lọ́ làwa ṣe wọ́n dẹ̀ kọ́ wa dáadáa kì í ṣe pé wọ́n kọ́ wa kì í ṣe pé àwọn òbí wa bí wa nìkan. àwa gan tún túnra wa bí ní gbogbo ibi tí wọ́n sìn wá dé gbogbo àwọn dúpẹ́ lọ́wọ́ wọn lọ́kọ́ má gbàgbé pé àlọ́ ní táwọn abọ́ ń ta náà ẹ̀ àwọn kọ́kọ́ wà tá à ní sọ ṣùgbọ́n à ń bẹ̀ wọ́n ni tó bá jẹ́ Yorùbá ni wọ́n ní tòótọ́ tó bá jẹ́ Yorùbá àtẹni tó ń gbà kò tí o àtẹni tó ń bá wọn ṣe agbátẹrù ẹ̀
àtẹni tó ń pa wá lójoojúmọ́ nínú gbogbo wọn pátápátá kí wọ́n rántí wípé kò ń sọ̀rọ̀ pé àdùbílẹ̀jà generation ni wà o. Àwọn ò ń ṣàdùbílẹ̀jà o, ìbá àwọn ò tiẹ̀ lọ ṣọ́ọ̀ṣì yín gan mọ́, àdẹ̀ lọ mọ́ṣáláṣí mọ́, àdẹ̀ lọ gbọ́gbàlẹ̀ tẹ́ tí ń ṣe gbogbo kíní yẹn mọ́. We are a generation that does not want your truth. We don't want your truth. We want facts and reality. Don't come and tell us Holy Ghost is saying something. Don't come and tell us you are seeing visions. We don't want that. Nígbà táwọn tó ń gbé AK-49 wá ń bá wa, nígbà táwọn tó ń gbé ìbọn wá ń ká wa mọ́, nígbà tí wọ́n ń bá wa sùn, fipá bá wa lò ní ojú ìbọn, ní ojú ọ̀bẹ àtàdá, tẹ́yìn ẹ̀ wá ń sọ fún wa pé ká ṣe kí ni? Ẹ dákun ẹni tó bá ṣe rí. Mo mọ̀ pọ̀pọ̀lọpọ̀ ti ń pin ẹni tó bá pín wá sí aburú, bẹ́ẹ̀ náà làwọn ìyá mi ẹlẹ́yẹ ṣe máa pín ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀. Torí bí tá a dé, àní Yorùbá ò tí ì ṣe tán, wọn ò tí ì ṣe tán. Yorùbá ò tí ì ṣe tán, wọ́n sì fẹ́ jẹ mùlá. Ọ̀lẹ olè ń bá wa jà. Ìwọ ọ̀dọ́ tó wà níbẹ̀ náà ó sì ń ṣe yahoo, ara wọn ni ẹ́. Ó sì ń jalè, ó ń ṣọmọlúàbí. Ó sì ń bá wọn ké sobé kiri, ó tí ì mọ ibi tó ń lọ. A ní ẹja tẹ̀síra wa lójú. Gbogbo bá ṣe wà YGY ẹ̀gbọ́n àbè, ọ̀dọ́ mélòó ló ti gbá wa nínú YGY? Wọ́n ṣì ń gbá wa lọ, and I want to make an announcement. Sorry to say. Emma Bino, there is a one YGY on Facebook. That is a fake YGY. It's called YG Youths as well. It's on the Facebook page. But our one is YG. It's the same keyword letter. But our own American black logo, Loni, any orange logo, because it's the one that we created before and we're not using anymore. And we noticed that that person is still using it today. But you will see that there is no activities. Lori YGY. So what I'm so known pe awo do ashingbara wa. Wow. Kí ló dé tá máa ṣe bẹ́ẹ̀ fún ara wa? Ẹ máa bá ọ̀rọ̀ lọ, sister mi, ẹ ṣé gan. Ẹ dákun ṣé mo ṣì wà connected torí mi tẹ̀. Hello. Bẹ́ẹ̀ni. Tá bá ń sọ̀rọ̀ pé ọ̀dọ́ gan gbá wa ṣe bí yẹn tẹ̀ ó ń lo orúkọ ni. Tó bá jẹ́ pé Boko Haram ni wá kò ní lo orúkọ. Àmì àbá ń ṣe àwọn tó ń gbé. Òótọ́ ni o. Takana ń bẹ̀rẹ̀ kiri ni kò ní lórúkọ wa lóòótọ́. Kò ní lórúkọ wa. Adùn pọ̀ máa tánì ṣe méjì òun ni. Bẹ́ẹ̀ni. Èmi rí nǹkan kan pé a ò tí ì ṣetán. Torí tá a bá ṣetán ni a ò ní dá igba orí, ẹgbẹgbẹ̀rún orí dúró nítorí pé o ní gbọ́ ìsọ yìí. Èmi tiẹ̀ rí kó dàbí pé gbogbo èèyàn tó bá ní àtẹ òpópónà Dúdú Street www.dudustreet.com ẹ lọ wo post kan tí mo post rí. Mo kọ síbẹ̀, the social media is the vein of Yoruba nation struggle. Mo ti kọ́ tipẹ́ o, ṣùgbọ́n àwọn èèyàn ò fọkàn sí. Kó tẹ̀ tó di eléyìí, kó tó di pé wọ́n ń ṣe yánpọnyánrin. Àwọn ọ̀dọ́ gbìyànjú. Èèyàn ẹ̀gbọ́n ṣògo ní a ní representative. We had a structure that cannot be penetrated. And that is what makes any system to last. We are not just people who are looking for positions. We had a structure that is strong. We had departments. You can elect your departmental head, and your departmental heads come together to form the admin. We have a strong secretariat, then we send representatives. Today, we have YGY is standing alone. Ẹjọ́, àwọn nǹkan tẹ́mi fẹ́ tẹ̀síwá lójú nìyẹn. YGY disassociate itself, himself, ayára wa kúrò ní gbogbo ẹgbẹ́ kí ẹgbẹ́. Lẹ́yìn, a dúró fún ọmọ orílẹ̀ Yorùbá. A dúró tán, tó máa ní ta ló sọ, Àjọkẹ́ Àdè ló sọ. Àmì ò dẹ̀ dá sọ. A vote ni, kò ṣe pé mo wá ń bọ́ síbi gbogbo àtàjọ vote, gbogbo wa la vote. A memorandum was passed
ọ̀rọ̀ yìí ti kọjá bí we stand alone torí ojú wa ti rí tó àwọn ò dẹ̀ ní bọ́ síta ká má bá wọn bú ẹnikẹ́ni ṣùgbọ́n pé ṣé a ti ṣe tán a ò tí ì ṣe tán gbogbo nǹkan tá a ṣe ń ṣe wọ́n ń pè ní competition ṣe kárí mi. Let's stop it. Baba, Mama, Uncle, Ẹ̀gbọ́n, let us stop this ṣe kárí mi because we are dying daily. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ti kọjá 50 kódà the life expectancy in Nigeria is just 47. So if you have lived beyond 47, you're already an old man according to the life expectancy of a Nigerian. So now that means so many people are old. You tomorrow, honey, Sorosoke will be hot. Yes, join us on Sorosoke. We will not insult anybody, but let's say the truth. The Yoruba people are not ready. So one ní kí làwọn ọ̀dọ́ ṣe. Ìgbà tá a kóra wa jọ. Ẹgbọ́n pé mo change ọ̀rọ̀ yẹn o. Ìgbà tá a kóra wa jọ. Ṣé báwọn kan gbà tán kó wa jọ àwọn kan lọ. Ẹgbẹ́ tẹ̀ tí túká tó kóra wa jọ. Ẹgbẹ́ àbí àbí mo parọ́. Bro. So tán bá náà kó wa jọ àwọn tán kó jọ wọ́n ti túká. Àwa la kóra wa jọ padà. Ìwọ tẹ bá dẹ̀ ń gbọ́ wa lénìí. Àwọn kan wà tó jẹ́ pé tó bá ti di bọ́n fẹ́ gba contract náà máa rántí pé YGY member làwọn. Tó wọ́n fẹ́ forúkọ wa cash out nínú struggle yìí. A dẹ̀ máa ń sọ fún wọn gbogbo àwọn tá a bá ṣiṣẹ́ gbogbo ẹgbẹ́kẹ́gbẹ́ tá a bá ṣiṣẹ́ a máa ń sọ fún wọn ẹ má kówó fẹ́nikẹ́ni ẹ sanwó sí companies account tàbí process funds. But still now they will still want to maneuver. Are we ready? I'm not gonna go there because they wanted us to talk. Ó ní nǹkan tí gbogbo wọn ti ṣe fún wa. Wọ́n bá ní ẹgbẹ́ kan tí wọ́n ti ṣe tánà díjù nínú Yoruba nation yìí, àwa YGY ni. Because they saw us as a group of people that they cannot síbítì song. Tó bá ní ẹ lọ torí bomi gbígbóná máa ní ẹjọ́ kí ni ẹ máa fi protect orí wa. And they don't want to tell us that. They don't want to give us that. They just wanted us to be zombies. We are not zombies. If I want to die, I want to die knowing my death. I don't want to go to a rally, get killed there, just because one Baba later on went to leak our secret that he become Lawa. I don't know. I want to die knowing that I went to the rally myself. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n láwọn ṣe Yorùbá nation. Ẹ dákun ẹ máa analyze the show, ẹ máa analyze wa. We are on a different lane from you guys. Please. Ẹ máa rí pa àti disassociate ara from any ẹgbẹ́. So if you use our show, you are liable to be sued. Concept and yes. We are not associated with anybody. We are not associated with anybody. A ní abu ọ̀wọ̀ fún gbogbo àwọn bàbá wa. Ṣùgbọ́n ibi tá dé dé àìfẹ́ kú ikú àìmọ̀. Wọ́n ní ọ̀rọ̀ pé wọ́n ní kó gbé blueprint àkọ́mọ́. Nǹkan tó dájà sílẹ̀ láàrin wọn náà ni. Ìgbà blueprint tí mo ti rí ó fẹ́ tó 20. Yorùbá nation mélòó? I tell you that these fathers are not ready. You think I'm joking? 2023, they may not even declare it. We will keep going on diplomatic asylum, on diplomatic whatever they call it. Diplomatic this, diplomatic that. Until our generation gets wasted. We are aborigines, we are indigenous people. And a world where there is no tribe, where there is no ethnicity, where there is no identity, where there is no religion, where there is no locality, where you just live like a pre-planned machines. Now they have designer babies. They will soon start selling them. Yes, you can decide the way the head of your child will be, the way the leg of your child will be. If you don't know, it's already in the market. The world is going and Yoruba is preserving what we are. So you think they will allow you? Emma Torayin, our marauders, all of them are marauders. Any religion you can think of.
They messed us up. We are a messed up generation. We don't even know who we are. Tó bá jẹ́ pa mọ ẹni tá jẹ́, kò ní sẹ́ni tó máa bẹ anybody. Mo máa gbé èèyàn kan sọ Yorùbá lẹ́nu. A ní àwọn Yorùbá nation yẹn. Ṣé pé ni yẹn ti sọnù? Èdè Yorùbá ló sọ lẹ́nu. Ó tún sọ pé àwọn Yorùbá nation yẹn. Because of what? Because ẹni yẹn ti wà messed up. Kò ní identity mọ́. Nígbà tó bá tẹ̀lé gbogbo àwọn bàbá ẹ̀ lẹ̀, àwọn bàbá wa tó dáa débi pé wọn kì í máa lọ ṣígun bá wọn ń lọ kán decide láti kúrò nílẹ̀ Yorùbá pé ó yá ilẹ̀ Ìgbò làwọn fẹ́ lọ gbà. Tipá ti kúkú lójú ìbọn, lójú ọ̀bẹ, lójú àdá, lójú ọ̀pọ̀. Àwọn bàbá ńlá bàbá wo ń ṣe bẹ́ẹ̀. Wọ́n wá ń ta wọ́n tà wá lọ́pọ̀. Àwa náà ti wá sọ lẹ́nu. Ìyà yẹn ló ń jẹ wá sìn. Because the best of our professors, just a few of them, can speak the truth, their own truth. We want facts. I was speaking with our Baba wọ́n ní àwọn ọ̀dọ́ òfẹ́ràn òtítọ́ torí àwọn ń sọ òtítọ́. Mo lóòtítọ́ yín lẹ̀ ń sọ. Ó ń ṣe òtítọ́ wa. And we say to all the fathers and the mothers, you are saying your own truth, not our truth. Because ordinarily tẹ́ bá wò nínú ilé, ṣé gbogbo ọmọ yín ló máa ń gbọ́ràn sí lẹ́nu? Kódà gan, gbogbo àlà gbọ́ràn sí lẹ́nu. Ó dẹ̀ ti wá tán. So why do you expect àwọn ọmọ tẹ́ bí biologically kán wá tẹ̀ síbi tẹ́ ń tẹ̀ sí? Are we zombies? We are not. And we are standing, we have done, we requested, let us have a database. Project yẹn Ẹ̀gbábẹ̀ ṣáṣe for anybody. No, we did it for you. We did that project by ourselves. Gbogbo yín kí máa tẹ̀ sí yín lójú sìn ká lè mọ́ra wa. Ẹ̀gbọ́n tèmi, didn't you bring out the project of profiling? Ṣẹ́gbọ́n tèmi ti jáde. Bóyá mo ṣe wà nílé, bóyá. Okay, bóyá wọ́n ti kúrò ní ẹ̀rọ wọn. A ní ká profile gbogbo wa ká mọ àwọn tó sì ń jẹ nílé orò jẹ nílé egúngún. Gbogbo nǹkan tá ti gbogbo eré tá ń sáré lọ́dún káàbọ̀. And we are risking our lives. Some of us, we don't even have jobs again because of this. Àwa dẹ̀ tó ń ta pure water ká lè jẹun. Ẹ dákun, adẹni tó wọ̀ kadà torí a fẹ́ jẹun, a fẹ́ lọ gbówó lọ́wọ́ olóṣèlú. Àwa di fine bara kiri. Ẹ dákun, àwọn bàbá wa wọn ò ṣetán. Ẹ jẹ́ n sọ fún. They are not ready. They will quote us today and they will tell you that it is because we said it. That is why they didn't work. Just always know that they have never been ready. If you see anybody tó bá jí lẹ́ni tó nítorí èèyàn kan sọ igbá, èèyàn kan sọ àwo lòun ò ṣe Yorùbá mọ́, torí kò ní ṣe tẹ́lẹ̀ ni, aláìní kan ṣe ni. Torí ṣéyàn lè ní òun máa da ẹ̀jẹ̀ inú ara òun nù. Àbí wàá dísà ìgbò fẹ́ yọ ojú ara ẹ̀ dànù. Àbí wàá dísà ìgbò fẹ́ yọ ahọ́n ẹ̀ dànù. Bí Yorùbá ṣe jẹ́ sí èmi nìyẹn as my identity. And that identity, it is not attached to any baba, any mama, any ẹ̀gbọ́n, any uncle. It is my own identity. See, the little you can do, let's keep doing it. We will talk and we will keep moving. We have moved. If they like, they should declare the nation. If they like, they should claim the land. If they like. But when this blue mirage falls, even they who think they are safe will not be protected. Because they will be the first that will be fished out. We do not say we will do it, okay? Before you start quoting us negatively. Àwọn tó máa wá ṣe náà làwọn Boko Haram, àwọn killers herdsmen tí wọ́n ti rán lọ sínú igbó yín. Àwọn yẹn náà náà tún wà, wọ́n ti lọ káàkiri gbogbo àgbáláyé báyìí. We are telling you the facts. They are now telling some of you. So if you like, do. If you like, don't do. These are just, we have a generation. Èmi ò blame Fulani náà, ṣe bọ́n protect ìran wọn ni. Ṣé báwa náà láwọn bàbá ń gbà yín? Why didn't they declare our nation? Haven't they always had this fact? They've been doing Afenifere for many years. They've been using us to cash out.
if they have not been using us to cash out, wọ́n ní tá a bá fogún ọdún pilẹ̀ wèrè, ọjọ́ wo ló fẹ́ jájà? A ti wà lẹ́nu ẹ̀ 60 years. Wọ́n máa wá ní Igbo ni ò dáa, kinní kan ni ò dáa, kinní kan ni ò dáa, kí ló kàn ní pẹ̀lẹ́ tí ò dáa? Àní ìran wa ń kú lọ. Ìran wa ń kú lọ, kódà gan nínú ilé sí ilé ara wa, àwa gan là ń tẹrí ara wa ba. Èèyàn kan bọ́ síta ó ní ẹ má gbàgbára lóbìnrin lọ́wọ́. Excuse me. The same number of cells tó wà lórí obìnrin ló wà lórí ọkùnrin. If you have decided to make your own women slaves, does not mean all women they have been made slaves. Some of us were well bred and they trained us for leadership. If you did not train your own girl child for leadership, you are lost. If your wife at home, you are putting her under the bushel, you are the one that is losing, because other women will rise. Only for all of us to do it together. And let nobody come and tell us, Ọlọ́run sọ fún mi, when they bring physical harmattan to come and blow us up. Do you know what they are experiencing in Igbo land? Do you think we cannot experience that? Do you think we are immune to that? In fact, they did testosterone in our war. When they're jealous, do you not think they cannot do it again? Some of our fathers will say, Àjọkẹ́ Adé, ó ti máa ń bínú jù. Ọlọ́run ò ní jẹ́. Yes, Ọlọ́run ò jẹ́ títí dé ibi tó fi pa wá lọ́wọ́ náà. Bá a ṣe ń sọ̀rọ̀ ẹ̀, wọ́n ń dúnbú àwọn kan. Wọ́n ń fa orí àwọn kan, fa òyìn àwọn kan. It's the truth. If your truth is not in tandem with this fact that is happening to us, this our reality, then please, ẹ jọ̀ọ́, we have moved. But whatever our fathers make out of us, they should be ready to bear it. We are not joking. We want to go back home, go back to our roots. Àti sọnù jù. If you analyze all the religions they brought to us, the more you look, the less you see. Because it's another Yahoo in disguise. So if you want to be rich, all of our friends, go and check all of your friends. They have become pastors because there is no job in that shithole. And they will see vision when they are hungry. And they will start to analyze when the whole world is using hydrogen to create energy. What are we doing? Nothing. We are doing night vigil and tajud. We are tired of that. All right, thank you very much, my sister. Let's give other people room to speak. And we're going to round up soon as well. I think we've spoken a lot today. At the surround many things, and we bring solutions to some problem, and we know that we're still going to have a lot of meeting later on so that we can deliberate on some other things as well. Thank you, everyone. I will call on Brother Treasure Rod. I will give you 2 minutes. And I can see if you have a sister want to speak again, and I will give him the mic to continue. Okay, Treasure Rod, over to you. 2 minutes, please. Thank you. Sister Mary, I'm not to know Mudaro. Treasure Rod, time ti lọ. Oh, okay. Ẹ ṣé gan. Ìyá wa, Àjọkẹ́ Adé ní sọ̀rọ̀ kan. Ọ̀rọ̀ tí wàá dojú agbágbé báyìí. Ó ti di pé ìbẹ̀rù sí. Bí ẹni dúró sí, ẹni tó gbódó mi. A ti sọ pé àwọn wá dáyàn lẹ́bi, àdéhùn wá dáre. Ṣùgbọ́n ẹ̀yin bàbá wa àti ẹ̀yin ìyá wa, ó ṣe àwa ọmọ yín ní àánú wípé àti ojútì wípé ẹ pọ̀n wá débi tó yẹ kẹ́ ẹ pọ̀n wá dé o. Rárá àti rárá, jẹ́ ká sọ tọrọ fún yín. Ẹ pọ̀n wá débi tó yẹ kẹ́ ẹ pọ̀n wá dé o. Lótìtọ́ àti lódodo ẹran wa jáde, táwọn ọmọ yín sì gbọ̀sìn lẹ́nu ká jáde. Ṣùgbọ́n tá a bá wẹ̀yìn lónìí, a ò ní bàbá. Wọ́n fẹ́ lè sọ wípé àwọn bàbá àti ìyá wa ta ní gan ojo ní ìbẹ̀rù ní. Ẹ̀yin náà lẹ sọ pé mi ò fẹ́ kú kò lè joyè lé bàbá rẹ̀. Gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n mi sọ fún mi pé ẹ ṣetán láti kó wa jáde ní oko ẹrú yìí. Ẹ ṣetán rárá àti rárá. Tó bá kí ló dé tẹ̀ ń fi gbogbo ṣeré bí ọmọ ejò báyìí. Ẹni wọ́n sọ pé Yorùbá dùbúlẹ̀ jà ní dùbúlẹ̀ jà ní látọdún wo. Ẹ ṣetán ẹ̀yin bàbá àti ìyá wa o. Torí pé ẹ̀ka ibi tẹ́ ń kó wa lọ kò yé wa. Àwọn ọmọ yẹn a sì ń pè yín àti lóru yìí.
àti ní àárọ̀ gbogbo bí tẹ́ bá wà ìyá wa àti bàbá wa ẹ dìde kẹ́ tì wá lẹ́yìn kẹ́ gbé wa ró ẹ fọwọ́ ró wa bí ìgbà ẹkẹ bó ṣe máa ṣe kí ni bó ṣe máa dúró tilé o afẹ́kẹ́yìn ìyá àti bàbá wa afẹ́kẹ́ gbé wa pọ̀n ọ̀já tẹ̀yìn abiyamọ tí ẹ fi ń pọnmọ tí ò ń jábọ́ ẹ ní láti fi gbé wa torí pé àwọn ọmọ yìí lójoojúmọ́ ni wọ́n ń pa wá sílé ẹ kàn ń wò wá níran nígbà tó ń pa wá ní ẹ̀sà tó bá ti pé ẹ jẹ́ òbí abiyamọ ni ó yẹ kẹ́ ẹ jáde ní ìhòòhò ni kẹ́ ẹ jáde síta gbogbo àgbáyé rí i pé wọ́n pa yín lọ́mọ ṣùgbọ́n kàkà kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ ẹ mọ̀ ṣe bẹ́ẹ̀ yín ìyá wa kàkà kẹ́yìn bàbá wa ṣe bẹ́ẹ̀ kẹ́ jáde níhòòhò kẹ́ wọ bàǹtẹ́ wọ́n pa yín lọ́mọ ẹ ṣe bẹ́ẹ̀ o ṣùgbọ́n ẹ tún fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ìkà tí wọ́n ń pa wá tí wọ́n ń rẹ̀ wá jẹ tí wọ́n dẹ̀ ń fẹ́ tẹ́gùn sí tó ó tásìkò ní láti dìde o ní láti dìde inú oníṣọ́jú báyìí lọ gẹ́gẹ́ bí àwọn akẹgbẹ́gbẹ́ mi ti sọ àwọn ò fẹ́ kẹ́nikẹ́ni ìkàtà àǹsẹ torí tẹ́ bá dán wò ẹ dán tẹ́ o tẹ́ bá gbé ọ̀rọ̀ wá tẹ́ bá túṣẹ tẹ́ bá lọ sí sóò lórí rẹ̀ ẹ dán tẹ́ o kò sóru mídíà tẹ́ fẹ́ jẹ yẹ mídíà ẹ máa wálẹ̀ ẹ máa dán tẹ́ kẹ́ gbé ọwọ́ kẹ́ yí sí àárín ẹyí sọ́jọ́ nìkan ẹ sọ ẹ̀dùn ọkàn yín kí gbogbo aráyé bá yín gbọ́ ẹ má sì sóò lórí ọ̀rọ̀ wa á dára fún wa o ẹ ṣé gan. Thank you very much. Thank you, my brother. Sister Miriam, over to you, ma. Ẹ ṣe 2 minutes. Papa, yín tàríkẹ́, papa. Thank you. ẹ ṣé gan àfikún lèmi kàn fẹ́ fi kún ṣe rí meeting tá a ṣe lénìí ó wà very very important gbogbo nǹkan tá a dẹ̀ sọ níbẹ̀ pátá ló wà cogent ẹ jẹ́ kún kákan máa sọ lẹ́nu lásán ká máa gbé jù sílẹ̀ ẹ jẹ́ ká sí action ẹ jọ̀ọ́ torí Ọlọ́run mo fọlọ́run ọba bẹ̀yìn because ilẹ̀ ti ṣú ilẹ̀ ti mọ́ gbogbo nǹkan tá à ń lé láti 2019 ní 2020 2021 22 ló délẹ̀ 22 ti parí ká má kàn sọ lọ́rọ̀ ẹnu lásán ó tó sísá Àjọkẹ́ ti sọ̀rọ̀ Ọlọ́run níjẹ́ kán sọ̀rọ̀ tán wọ́n là á ti rẹ́dì èmi believe pé tá a bá rẹ́dì níbi tá a ti sọ̀rọ̀ yìí lálẹ́ yìí ń bíbà yìí sìn ní kálukú ló ti yẹ ká ti mọrú action tá a máa take níbo ló kùn níbo là ń lọ báwo la ṣe máa contact àwọn people yìí àwọn tó jẹ́ aṣíwájú àwọn tó fọ̀nà wa lélẹ̀ àwọn kan tó fọ̀nà hàn wá pé this is the way báwo la fẹ́ contact wọn kí ni structure tán ní fún wa ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ jẹ́ a take into action tèmi ò jù bẹ́ẹ̀ lọ. All right, thank you very much, our mom. Okay, Sister Àjọkẹ́ Mushiri Owoyinloke, over to you again. If you still want to contribute, thank you. ẹ wo ire o mi sọ nǹkan kan mọ́ torí ó tiẹ̀ ó pàkàṣọ. All right. Okay, thank you everyone for today. I think we've spoken well. Àti sọ ọ̀rọ̀ in and out, àti jomitoro ọ̀rọ̀ tí inú mi dẹ̀ dùn pé I stream live in lane, which is really good. Anybody can go back and listen to it, and we can go back as well láti lọ yẹ̀wò again ká lè mọ ọgbọ́n kọ̀ọ̀kan nínú ẹ̀ àtọwọn bàbá wa àwọn màmá wa tó ń gbọ́ wa. I've sent this link to some of our fathers and mothers to see it, and if they like, they should think about what we've said today. If they like, they should ignore it. But tí ìyá yìí bá dé nílẹ̀ location 9, àwọn bàbá àwọn màmá wọn máa ní extended family tó bá tẹ̀ kó ọmọ wọn àti ìyàwó wọn kó ní location 9, extended family wà ń bẹ̀ one way or the other àjọ máa jẹ ìyà yẹn náà gbogbo alájọ máa jẹ ń bẹ̀ ní ìyà ò ní jẹ wá o. And mo rí àwọn ẹ̀gbọ́n wa kan tó ṣì náwó sókè wọ ẹ jẹ́ ká ṣe pápápá 1 minute péré ni máa fún yín ẹ ṣé gan brother Timmy. Okay, wọ́n tẹ̀ ti káwọ́ wálẹ̀ ó dà ń gbọ́ ọ̀hún sọ̀rọ̀ kankan. Okay, no, all right, continue. mo kàn sáré sọ̀rọ̀ kan ni pé ẹnìkan sọ̀rọ̀ ń pa representative ṣé a lè ní bóyá 1 or 2 people tó nǹkan tá bá sọ kan nǹkan tá bá fẹ́ message tá bá fẹ́ pass àwọn bàbá ẹ̀ kan make sure kó dọ́dọ̀ wọn nǹkan tá bá fẹ́ kan make sure kó dọ́dọ̀ wọn fún is it possible. Ẹ̀mí is nǹkan tí Sister Àjọkẹ́ ti sọ tẹ́lẹ̀ wọ́n ti sọ̀rọ̀ nípa representative. wọ́n kàn sọ̀rọ̀ nípa àwọn
section àbí kí n máa pè bí admin kìíní She kan. spoke about the admin, the structure in YGY, Yeah, and I the am not talking representative. about the structure right now. I'm talking about just 1 or 2 people. So You can volunteer yourself. Mr. Temi, Ebike, Mr. ma, Temi, you see, yeah, you don't really understand the game. You don't understand okay, the game. These okay, people are not one. Ṣẹ́rẹ́ tẹ́ bá mọ nǹkan tó dúró ti ẹ̀yin nìkan nítorí pé ẹ jẹ́ ọmọ Yorùbá ó ju Nàìjíríà lọ. okay. So the moment tí ẹ bá ti ní èèyàn kan àwọn tó ń sọ̀rọ̀ SUG ẹ lọ gbogbo iléèwé kò sí SUG mọ́ orí àmọ́ bó ṣe pa SUG tí wọ́n lò tí wọ́n fi tọ́pù government the same government tó lo SUG tó jẹ́ pé àwọn ọmọ tó gbébọn àtàdá fún tẹ̀ka kó gba 1,000 naira ṣé bí gbogbo ẹ̀ ló wà ní record tẹ̀ka kó gba 1,000 tó bá tẹ ìka kó gba 1,000 naira wọ́n á gé ka ẹ̀ àwọn ọmọ gànfẹ́ tán lò ìgbà tí wọ́n wọlé tán wọ́n cancel ẹ̀ gbogbo wọn tẹrí ní House of Rep fún Nàìjíríà lẹ́nu they were all product of unionism but nígbà tó ń ṣe unionism wọn mú àmúlùmọ́là mọ́ to become an SUG president you must be ready to use 15 years for 4 years course in a country like Nigeria. So these are prices that people are still paying, and the beauty is I know a bit about unionism even in Nigeria. Tọ́n bá ti lọ ṣe council kan máa lọ yẹn wọ́n máa ń lọ tìbọn tàdátàdá ni tí gbogbo ẹ̀ ni tí nance tọ́n bá dẹ̀ ti débẹ̀ ẹni tọ́n bá fẹ́ ni ó máa di president wọn. Géèmù yẹn náà ṣì ń play ẹ máa rí pé ìgbà tí àwọn kan rí pé àwọn kan ń dárúkọ ẹgbẹ́ wa wọ́n lọ kó àwọn ẹgbẹ́ ọ̀dọ́ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ jáde tí wọ́n dẹ̀ fi wọ́n lọ́lẹ̀. Irú àwọn kan tẹ́ bá lẹ́yìn representative kan lẹ́nu tó bá dọ̀la ẹ máa rí wọn lórí àwọn shows tí wọ́n máa tún fi ẹlòmíì lọ́lẹ̀. That game is called divide and rule. But why we have a structure wa dáa kí gbogbo wa ta wà nínú YGY ká kí bá a kúkú ṣe ń wọ́ ta ṣe ń fà á kún ṣe dáadáa tá à ń ṣe gan ń dọ́dọ̀ àwọn ọmọ arábí àṣe dáadáa fún Fúlàní tó rí ẹ̀ pé ni o torí a ní àwọn tó jẹ́ pé wọ́n kún bá wa ṣiṣẹ́ nílé iṣẹ́ ta dálẹ̀ àbí bẹ́ẹ̀ kọ́ ẹ̀gbọ́n àbẹ̀ ṣé mo parọ́. Bẹ́ẹ̀ni o, we have them in dudu spray anyway, so. Yes, we have a mission that is even bigger. Ṣùgbọ́n wọ́n tó wà ń YGY tó ò tí ì kí n tó jẹ́ bí àwọn sì ní wà ló kàn máa ń wá ló máa ń lọ tó jẹ́ bí dókítà bá rí pé sọ̀rọ̀ sókè wà wà á sọ̀rọ̀ sókè bá ti sọ̀rọ̀ sókè tó tún lọ. A kú láwọn bàbá dáadáa aláwọn bàbá dáadáa àjọ wà ń bí títí lálẹ́ àná ní tájọ ń ṣe virtual Christmas party whereas some of us chose to go to where we will be psyched. We will be ginger. The ginger you after you are done with the ginger. What's next? What's next? The truth of the matter is we all need to walk the talk. Mommy Miriam has said it. Let us walk the talk. Not just say that. I know what our fathers are waiting for, which Olodumare can do. And that is spiritual intervention. I pray for that, but even spiritual intervention without preparation, without structure is anarchy. And that structure they think they are building is not for us. Because a structure that is centered around individuals, that is centered around opinions, that does not function. You know, a structure can only function, can survive when all the units, I'm a biologist, if your hand cannot function as the hand, you cannot say the head should do the function of the hand. The leg should do the function of the mouth. Your butt you are using to sit should do the the center of cognitive and reasoning is the head, but the head cannot do everything. So until we have a structure, and it must be proved
full proof ni. We had a proposition. We will go ahead and do it if they support us or not. We want to. I said it. I called you, Egbon. Didn't we say we want to profile everybody? Of course. Did they allow you to fly? At all. No, it's a yes or no, Egbon. Tell me. No, absolutely not. Bẹ́ẹ̀ni, oh, Joe fly. Oh, Joe fly. Mo collect títí débi ọ̀sẹ̀ méjì kan sẹ́yìn. Tí mò ń sọ pé a fẹ́ lọ ṣe rally. We need so and so. We need this and that. Ṣebí ẹ̀gbọ́n dà. Ẹ̀gbọ́n Michael Ogedengbe. Ẹ̀gbọ́n Michael Ogedengbe. Yes, ma'am. Yes, ma'am. Ṣé kò láwọn nǹkan tá a ṣe tá pè tá a ṣe? Ibi àwa náà tẹ̀fẹ́ a fẹ́ understand. Did they allow us to understand? No, at all. It is just, we are just tools in the hand of everyone to achieve their aim. The same way we are tools in the hands of the Baba Sowipe is a Milokons. The youth are the tools in their hands. So the same way our fathers are using us, they still use us up until last week, 3 days ago, to snap pictures. They still use us until 22. Abi 20 kilalo. So yo. 22 yesterday, 23rd. No, I can't get today to arrive. Joe Lalo yo. Yesterday. 22 lalo anani. Àwọn bàbá àwọn náà ló lọ ìbọn sátọ yọbọ wọn dẹ tún yọra kalẹ̀ sọ́yọ́ abẹ ráyé. Ẹ jẹ́ ti gbàgbé nìyẹn jẹjọrọ ẹ ti gbàgbé pé òwe wà tó bá kò yọ ní Ọ̀yọ́ ayọmọlẹ. Ànígbà tán lóye lé yá mo ní yé Ọ̀yọ́ ayọmọlẹ wọn dẹ jọ alẹ báyìí àti gbé búrọ́ọ̀ṣì tá a ti di gbogbo ẹ̀ pàǹpá. Ọmọ ẹgbẹ́ náà ló yá ilé yá mo ní yé Ọ̀yọ́ ayọmọlẹ wọn dẹ jẹ́wọ́ bí wọ́n ṣe jẹ́ náà. Wọ́n ti sọ náà pé ó ní pé orúkọ máa rọmọ abẹ́ẹ̀rí ó dẹ̀ rú mọ́ náà. Ẹ̀gbọ́n mi ẹ máa dúpẹ́ lọ́wọ́ Elédùmarè àtòrí ìyá àti bàbá wa tó wà lẹ́yìn wa. Ẹ mọ̀ nǹkan tí ìbá ṣẹlẹ̀ tẹ́ bá dúró overnight. Bóyá àwọn olórí bàbá bọ káfòrì ṣàṣìlẹ̀ orí mi àjípìn. Bẹ́ẹ̀ni orí tèmi náà ó jẹ́ dorí ẹ̀ mú ọmọ Yorùbá tí ọmọ orí mi àjíkì lórí ẹ̀ mú bẹ́ẹ̀ ni ẹ ṣeun. Tó tọ́ ni ìbọn mọ́ káwọn kò tètè mọ́ ni mo ṣe tètè já wọn torí ìjọ torí ń gbé ni kí lórí ṣòkè ń wò. Ẹja dúpẹ́ o torí pé ọlánú kan náà ni ọlánú kan àkúnyà àníyàn nífẹ̀ẹ́ jẹ́. Ṣé bàbá mi wà láwọn tó jalè ni? Àmì ìyá kan mi ìyá mi. Ẹ̀jẹ̀ kí lẹ́yìn mo sọ kinní kan mo ní tí kò bá ṣe nítorí pé ọlá àánú kan mo rò pé gbogbo àgbáyé ló ń gbọ́ mi wọ́n sì ń gbọ́ wa mo ní tí kò bá ṣe pé ọlá àánú kan níjọ́ tí ṣẹlẹ̀ títí sí àì tí ò bá ṣe ọlá àánú kan tí ọmọkùnrin náà ṣe lọ́jọ́ náà kò bá ti bá lọ ṣùgbọ́n nítorí pé ọlá àánú kan sì dúró ṣùgbọ́n lónìí wọ́n ti kó páńpẹ́ sí lówó àná ọlá àánú kan ni oríṣi ló gbé níjà wọn ní orí ẹni jà ju ògùn lọ orí ló gbé sí ẹsẹ̀ àìníjà tí gbogbo wọn dẹ àwọn aṣọ di. Ẹnikẹ́ni tó bá rojú ẹni bẹ́ẹ̀ kẹ́ni sí ibi kẹ mọ̀ pé òun gan ibi òní tán lé ẹ̀ já ẹ ṣe púpọ̀ ó yẹ gbàgbé ẹgbà ètò. Ẹ má bínú máa ní láti pe àwọn mi ti rọwọ́ méjì lókè brother Bọ́lá Kalẹ́ over to you sir. Ẹ ṣe pápápá ẹ má jẹ́ kó pẹ́ ju 2 minutes ní kálẹ̀ random thank you. Ẹ kalẹ́ o gbolé o. Ẹ kalẹ́ sá. Mo kí a kú àtàrà. Bábè wọ́n fi náà sílẹ̀ fún yín wọ́n ní ọkọ Abè. Bábè wọ́n ní. Sáré. Bábè wọ́n ní kẹ́ set up leadership. Sáré tó dòdò ọ̀rọ̀ bá délẹ̀ ẹja bára wa sọ.
Ogbo pé à ń ṣe meeting gbogbo ìgbà tí kókó tó yẹ kó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá tí ó bá ṣẹlẹ̀ wàhálà good result will come out. Bọ̀ ẹ kàn máa wò pé àwọn kan wà tó a kàn bẹ́ẹ̀ pé inú ìbànújẹ́ bá ń wo the way tí issue of Yorùbá nation ti fi ń lọ like me. Tẹ bá ń rò tẹ bá mọ bó ṣe pilẹ̀ bó ṣe rere lẹ́fù tó dé dúró lónìí inú èdùn tó dọ̀rọ̀ bá délẹ̀ ṣẹ́ni gbogbo àwọn báyìí wọ́n ti fi wọ́n kàn fi kéde ṣe business wọ́n ti á rí pé wọ́n ti gain grand wọ́n ti rí benefit yẹn fẹ́ rí ń bẹ̀ ló jẹ́ kẹ́kẹ́ gbọ́dọ̀ step down Chief Sunday Igboho tí gbogbo wọn fi ṣe game wọ́n ti rí benefit yẹn fẹ́ rí mo tó àwọn tó pé bóyá àmọ̀bá kan ló declare kan ló declare pé ẹ̀ mọ́rin kò sí àwọn òòlè kò sẹ́ni bọ́dì wọn tó ní ẹ̀kan ṣe mọ́ kò sí nǹkan kan tí a lè ṣe even 2025 2020 30 kò sí nǹkan kan tí wọ́n wọlé ṣe nǹkan kan tí youth ọba change bọ̀ àwa youth náà tàbí ṣe change kí ni jí bẹ́ẹ̀ ń bìn wa gbogbo àti mẹ́tẹ̀lẹ́ lára kò lè achieve ẹni tí tábà wíyè ti bọ̀ sí gbangba ká fọ́lọ̀ ilé ìtọ́ ẹni tó bá ń kó adélé ilẹ̀ lérí tábà fọ́lẹ̀ tó lè kó adélé lérí rẹ̀ asán lórí asán ni èmi ò ní sọ jù bá ń lọ ó dàárọ̀. ẹ ṣé gan brother mi tẹ bá wò mention kankan last word ní pé ogun meeting àwọn youth we're doing a lot of meeting as well but we have something on ground that we're planning. I understand. Kò ń ṣe gbogbo ọ̀rọ̀ náà la gbọ́dọ̀ máa sọ ní orí public places yìí. I understand. Tẹ bá wo àwọn tó kọ́ gbogbo, tẹ bá wo àfẹ̀yìn náà sínú group kan recently pé kẹlẹ̀ wà ń bẹ̀ because of your skills. Because ẹ ṣe mọ̀ pé skills oníkálukú náà la gbọ́dọ̀ lò nílẹ̀ Yorùbá. And skills wa náà, tẹ bá wo ẹnìkan ló set up Zoom yìí, ẹnìkan ló monitor ẹ̀, ẹnìkan ló ń take note. And the security side of it. Everybody is working presently. When it comes to the media as well, they're working. The IT side is working. The treasury side is working. Secretariats, everything is working. So the on-ground one is working as well. But we're thinking about the resources together properly. No, because youth, we don't need to do like our Baba, our year. We have to strategize well, and we have to plan, make everything in place for ourselves and for the betterment of our unborn child. My brother should go over to you. I think but let's continue. It is a dialogue within the youth so that we can know the wrong and the good, the bad and the side and the solution to every problem we have. And opinion, we won't know the right thing to do. I understand. Eshegon, thank you. All right. Eshegon. So from nǹkan tí mo rí deduce nínú nǹkan táyé táwọn èèyàn ti ń sọ ni pé it is likely kó má gbé gbèsè lórí ìjàngbara yìí lọ́dún yìí. But I can promise us, if nothing is aired in this 2022, àkọ́kọ́ kankan tẹ gbàgbé Yoruba Nation for now, kan gbàgbé no. Èkejì, to now come tomorrow and say there's one movement, they're agitating, whatever. Emigon, personally, if someone tell me that, if I can slap Magba Journey, alone. So what I'm trying to say is, want to poison minds of millions of people. In fact, is a stigma on that name, Yoruba. If you are to travel back to memory lane, Igbo, Dolamewa, I have most of them as friends. On your Yoruba, Odale, Kiniko. Boshima refers to one here. Now, what I want to bring out is, if you cannot do something, you don't even mention it. But when you now say that you want to do something and you raise the hope of people, and at the end of the day, you answer because of nobody wants to listen to such a story. Mongboni meeting ti Yoruba ti Bo Shengba Tony Alliance Kiniko. CSI was saying 2022. He was telling Samonekpa that it's 2022. Not only that, Baba Adeniro retreated 2022. Iba Samonekpa is 2023 into one.
Not only that, Baba Akintoye equally said the same thing, that you heard what Sunday said. That is, 3 of them reaffirmed that in that very meeting. Not only that, Mama Onitiri has been saying Omira 2022. Now, if all these people we see as our leaders now at the end of the day now fall our hands, of which they've started falling, because I don't more reason to call here, she work pay, everybody should start going home. They've started falling our hands. The morale is going down. Now, if they should not fall it successfully till 2023, first day of January 2023, and there's nothing else. Personally, my mind is poisoned. Personally, 2 is a big stigma on our name, Yoruba. We've done it before. It means we are still doing it. So, if possible, I don't know what they are thinking about. In fact, I don't even know. I personally, I don't subscribe to a union that you don't know what is on ground. You are just there blindly. You don't know what their templates are, because that's what I see presently now. I don't know. We all of us just find ourselves here, and the way forward we don't know. Whatever we deliberate is still within ourselves. There's none of those leaders listening to it. I don't even just understand the movement. So in summary, so they will have poisoned a lot of millions of minds if they should end up and say maybe because one of their very own person is contesting, and because of that they don't blah blah stories. The question is, when you know you are not ready to make a giant and bold step, why did you say you want to make it? So the point is, they should have a rethink. If they are thinking about maybe people will go for it, let people go for it. People are ready to go for it. Yes. Because even what is on ground is bigger than all of us. Yes. Some will survive, some will not survive. That has been, the trend of the struggle. So nobody should just come and say because they are weak or they are not brave enough, and they are not considering people who will go for it. Do you know how many millions that have gone for it in the East? So those are no excuses. They are flimsy excuses. These people should come and act as brave leaders. Let them open their eyes and say, "Come, youth. What you're about to start has no end. This is what could happen," and we are ready to tell them, yes, we are ready to go for it, because I can't just imagine someone living without future. When you go to the streets of Nigeria, you see people that are hopeless, completely hopeless. You see a lot of people frowning their faces because they don't even know the next step to take tomorrow is as worse as that. So what is not keeping them alive? Are you not telling me that those are it is better for them to be living as a living dead than for them to take their destiny to their hand and revolt? So I don't know, any excuse they are ready to give is baseless. What I'm saying, and I'm repeating, is they will have poisoned millions of minds, and nobody will ever, even down home to my own parents, the same thing, because they have the same kind of mindset, all the Yorubas, all the Yoruba leaders. So they will have poisoned millions of minds. I don't even want to know. In fact, henceforth, I don't want to hear anything. In fact, all this leadership, cultural, you respect to whatever, it will come to an end starting from 31st of this year. I mean it, and I'm repeating it, because it means these people, they are not people that you can actually count on. Yes, it's better to take your life and your destiny in your hands than to listen and say you want to obey one cultural norms, and you take after whatever leader. So this year we justify, maybe we still listen to them to obey our culture, or we say no, we are tired of all this nonsense. They are arrant nonsense. Many people have been in this struggle for the past years, spent their time, their resources and everything, and at the end of the day, you now come and say because of what? So I want to end by saying they will have poisoned millions of minds. If the message can get across to them, let it go across to them that if they are scared because of what, we are not scared because of ourselves, because there's nothing like there's nothing worse than seeing millions of people living and dead. They are living dead. Now, if you give such people weapon, at least they can do some things.
maybe to survive or to live, to determine what their future will be. So this is a time for people, for the Yoruba youth, to decide what they want. And nobody, I repeat, nobody should say because they are scared of what could be the outcome of whatever that is coming. Everyone is ready, and they should just release everyone and just manifest whatever they want to do with their lives. So no, they have no excuse. They have no excuse. I'm repeating, they have no excuse. Maybe on 31st of January to say because of so and so thing. That is why they are selling the struggle. They better not sell the struggle. Thank you. Oda, Taloko, Damsey Pictures, Sáré sọ̀rọ̀, ṣé ń gbọ́ mi? Lẹ́yìn náà, Màmá Adékẹ́mi, lẹ́yìn yẹn Brotty àti bàbá wa Irapada. Bí mo ṣe pé yẹn, ẹ jẹ́ a ṣe kọ́mọ́kọ́mọ́ kalẹ̀ kásẹ̀ ètò ńlẹ̀. Ẹ dákun ṣé gbọ́ mi àbí ó ti pakasọ? Ẹ sọ̀rọ̀, ẹ má jà pakasọ jọ. Mo ní Damsey Pictures. Lẹ́yìn náà, ìyá wa Adékẹ́mi. Lẹ́yìn yẹn Brotty, then ẹ̀gbọ́n wa Irapada. Let your talker. Damsey Pictures, speaker. Oh. For break your protocol. One said the message you can sorry YouTube. Brabe, please look into that message, sir. Please. What's the message? Can you read it out? Ẹni tó bá rí kó kà. Ó dẹ̀ ń pé iná Father wa ni Patrick Lana. The message says, please set up leadership right now, today, and ready to meet with leadership. Thanks. That is the message. Okay. Of the house can hear me. Say, please set up leadership right now. Today. Please set up leadership. Right now. They say it even now. And that is our action point. That's our resolution. Okay. Ẹ wo nǹkan. Dákun ẹ má bínú. Who sent the message, sir? Who sent the message? Calm down. Jà kúlù temper. Àwọn àgbà bọ̀ wọ́n lókun òkín wo ruru káwa ruru. We have a structure. Ẹ má jà ṣe ohunkóhun ní wàdùwàdù. We will sit on it. The admin, tá bá ti parí ìpàdé, a máa pàdé. Lẹ́yìn náà, ẹ mọ̀ bá ṣe máa ń vote. A máa wá pass resolution nínú ilé wa. Àwọn ọ̀dọ́ tó bá nífẹ̀ẹ́ sí leadership, this is a public announcement. Please, we don't want Yahoo boys and girls. We don't want people who are corrupt. We don't want people whose fathers have stolen our money before. We don't want slave traders. No, we are saying everything. Because we will profile you. And the day we catch you, we will prosecute you. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa pure water lanta, ó tẹ́ wa lọ́rùn. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa ìkòtò ní àjálè. Àwọn tó ń jalè wọ́n ti sá lọ. So tó bá rọ̀dọ̀ kan pẹ̀lú wa tó ti sá lọ torí pé ó ti ní pọ̀ ọkàn ni. Ìtorí this is a public call to all the youth. Our lives are on the line. And they are ready to kill our ìran already. So if you cannot fight for your children, don't give birth to them. Ẹ jọ̀ọ́, ìwọ tó bá ti wá bímọ, ó bá jọ ọmọ ọdún 15 àbí 12 tí wọ́n ti fi ẹ̀sìn tàn ẹ́ bímọ. You must fight for the children. This one is not Ọlọ́run ló ń wo ọmọ. Ìparí òwe yẹn gẹ́gẹ́ bí àwọn bàbá wa ṣe kọ́ wa tó ṣe bí òwe. Tẹ́lẹ̀ ọ̀rọ̀ báwọn parí ẹ̀ Ọlọ́run ló mọ o. Ọlọ́run ní mọ ọmọ wèrè. Ọlọ́run ní mọ wo ọmọ wèrè ní àwọn òde ṣe wèrè. Ọmọ aládé ni wá tó ṣe bí òwe o. So this is a clarion call to all the youth out there, reach out to us right now. If you are not a criminal, jọ̀ọ́ tó bá ti gbowó olóṣèlú rí torí a máa mú ẹ o. Tá bá dẹ̀ ti mú ẹ a máa embarrass ẹ. Jọ̀ọ́ a fẹ́ àwọn tó mọ ibi tó ń lọ. Àwọn bàbá tán ti báyé jẹ́ tán dẹ̀ ti fẹ́ bọ̀rùn wa jẹ́ ànígbà. So ìyẹn la ṣe ń pè. This is a call to all the youth tó bá ti jọmọ Yorùbá tó jọmọ lúàbí ọmọ ọkọ ní ètò tó dúró tán tó dẹ̀ kì í ṣe gọ̀sìmẹ̀ tó máa darí ẹ̀ síbi tó lọ sọ́hùn
darí ẹ̀ sí ìgbà tó lọ síbẹ̀ irọ́. We are ready. Àwọn kan wá professionals, we have always been there. Some of us went to school. Àríṣẹ́ fi ṣe. Kì í ṣe pé kò sọ́pọlọ. Bàbá tí ò sí ṣe àdẹ̀ ní jalè. Wá dẹ̀ tó. Kò ní jalè Yorùbá. Kò sọ gbèdé dáadáa kalẹ̀. The process of finding a leadership. Nǹkan ṣe wá. So, Paul, comrade, let us calm down. So, it's the truth. We have taken our lives in our hands. And that is where we are taking the bull by the horn. Ṣùgbọ́n àwa ní ṣe ní wàdùwàdù. Torí mo rántí ìtàn tí wọ́n lọ jà ní ìlú Ìlọrin ní ìgbà ayé Àfọ̀njá. Ẹ jẹ́ ká máa fi ṣe òdiwọ̀n. Bàbá wa Akíntóyè ló sọ ìtàn náà. Mo máa ń gbọ́ lójoojúmọ́ ni. Ní ìgbà tí wọ́n gbéra láti ìlú Ọ̀yọ́ tí wọ́n ní wọ́n fẹ́ lọ kojú wọn lọ́hùn. Ṣùgbọ́n àìmúra òun náà ló ṣe wá sí yìí o. Ebi gan lé wọn padà. Kébi má bàa lé wa padà. Kí òṣì àti ìṣẹ́ má bàa lé wa padà. Kí àwọn tó fẹ́ lọ bọ́ǹbù tí wọ́n níbi tán lọ lọ́kàn wọn àwọn kan lọ́ máa fi gba oyè kán má bàa lé wa padà lọ́nà. We are calling on everybody. If you are sound, you have sound, you have where you are going. Kó ṣe dandan kó mọ Yorùbá sọ dandan, but DNA yẹn ó ń gba yagiyagi lára ẹ̀. Ó yá darapọ̀ mọ́ wa. Ṣé púpọ̀. So that's a clarion call to everybody. Then we'll take it up from there. We are not likely to sleep tonight. Gbogbo ọmọ kọlẹ̀ Yorùbá. Yes, we are going to work. The work has begun. And in the next 24 to 48 hours, we'll give a feedback. Eléyìí ṣe wàdùwàdù. A fẹ́ mọ ibi tá à ń lọ ni. Àbẹ́ni kẹ́nìjà. Ṣùgbọ́n eré ọmọdé tí wọ́n bá wa ṣe òtítọ́. Àwọn àtàdẹ̀tújọ́ ọmọdé náà ìkókó wa. Tàdẹ̀tú ti wá mọ̀ pé eré ni. Àṣeré mọ́. Tó bá dẹ̀ jẹ́ pé ìjọba mùjẹ̀mùjẹ̀ sì fẹ́ mújẹ̀ sí ni. Kọ́ so yẹ ọmọ Yorùbá tó fẹ́ pa sí. Bóyá a máa wá bẹ Olódùmarè. Àwọn èèyàn wa tó ti kú sí oko ẹrú. Kí Olódùmarè bá wa fẹ̀mí wọn rọ́pò títí wa. Yes, so many of us have died on the Mediterranean Sea. So many of us died at the point of no return during the slave trade. So many of our mothers were raped in their boats by the white men. Enough of that. We are being raped and killed. John, tí location 419 bá sì fẹ́ mú jẹ sí. Ẹ̀sán fẹ́ jẹ́ tó ti mú ó ti ṣe. Ó ti tó. Ó yá dáhùn. Mi tẹ̀ wá gbọ́ dáadáa. Ẹ̀gbọ́n Hamza ti sọ̀rọ̀. Ní sọ̀rọ̀ tán. Ó ti wá dójú ọ̀gbagadì. Tó bá dẹ̀ jẹ́ pé nǹkan míì wà ń bẹ̀. Kí ni terms and conditions tó fi gba òmìnira lọ́wọ́ Bìrìtìkó? Kọ́ gbé bọ́ síta. Tó bá jẹ́ kó lóye tí bàbá wa jẹ wọ́n. Ká mú iye ọdún tá máa fi san. Kán yé mú wa lẹ́rú mọ́. Ẹ dákun tó bá ló àwọn kan tó ti fi wá kówó. Kán jẹ́ àmọ́ change tó kù. Tó ṣe pé ká ta pure water. That is kókó. Tó bá jẹ́ ká ta pure water. Enough is enough. That is even facts. Yes. Èló la jẹ òyìnbó kan jẹ́ ká mọ̀. Ká diplomacy èló la jẹ wọ́n. They should let us pay and they should leave us. Ilé ń sọ̀rọ̀ ogun. They should stop killing us. Ilé ń sọ̀rọ̀ ogun. Tó bá ṣe pé yíká jẹ́ iye Bìrìtìkó kan sọ fún wa. Ṣùgbọ́n amagimẹ́tì wa ni à ń lọ. Àwọn bàbá ẹ̀ òótọ́ tó bá wá ń jẹ́ kan sọ fún wa. Àwa náà nìṣòwò ara wa kì í pé yóò kẹ́ pa jẹ wọ́n ní gbèsè kankan. Àwa nìṣòwò ara wa. Wà ní problem. Wọ́n ò rán ní bóyá ẹ̀jẹ̀ wọn ní kankan. Ní ilẹ̀ ìfẹ́ wa ni wọ́n rọjúmọ́, ìwà ni wọ́n rọjúmọ́. Kò sí kankan tá a jẹ wọ́n. Àwọn èèyàn bàbá tó ń sorry, house, ẹjọ́ dúró lọ. It's going rowdy. Let's just do it the way we were doing it before, please. Thank you. Ẹ ṣe, ẹ jẹ́ àbúrò wa lọ́rọ̀ sọ. Mo pe Damsey Pictures. No, mo pe Damsey Pictures. Ìyá wa Adékẹ́mi, Brọ̀tì, Irapada, Hamza, Oyèjà sọ̀rọ̀ ní tẹ̀léǹtẹ̀lé bẹ́yìn. Damsey Pictures ti káwọ́ sílẹ̀, màmá wa Adékẹ́mi, Brọ̀tì, Irapada, Hamza, Oyèjà gbà bẹ́yìn.
màmá wa Adékẹ́mi ẹ̀yin ló kàn, lẹ́yìn náà Brọtì, bàbá wa Irapada àti ẹ̀gbọ́n wa Hamza. Dẹ̀ mò ń gbóhùn ìyá mi Mariam àwa sọ̀rọ̀ pẹ̀lú wọn. Ó yá ká lè kásẹ̀ ètò ńlẹ̀. Ó yá ìyá wa Adékẹ́mi. Ẹ ṣé o pẹ̀lú àǹfààní tẹ́ fún mi. Ṣé rí gbogbo ìta sọ ó dùn? Bóyá mi ò bá suggest pé gbogbo àwọn bàbá tó ní wá lára tó ń pa wá lẹ́kùn yìí ká sọ wọ́n lókù tó bá ṣe é ṣe. Ẹ dákun Treasure ẹ mọ bájọ tí àjèjì náà ṣe ò mo lè gba yín sí gbàgbà. Ẹ dákun ẹ fún mi ní òfin lè yọ ẹ̀gbọ́n tó máa rẹ́rìn torí kò ń sọ̀rọ̀ àwàdà láyé yìí. Ẹ sọ bó ṣe rí. Mr. Temi mo lè gba yín sí gbàgbà. Ẹ calm down. Ẹ jẹ́ ká sọ wọ́n lóko. Bàbá sọ pé one house please. Bàbá sọ pé òun ló kó wa débì. Tí kì í bá ṣe pé àrífín nígbà tí 75 million Yorùbá tí wọ́n jókòó tí àwọn èèyàn kan àwọn nobody tí wọ́n pera wọn ní somebody, ẹ má bínú o tí n bá ṣì sọ o, àwọn nobody tó pera wọn ní somebody tó nítorí ẹnìkan àwọn tí wọn ò lójú tì, mo sọ́rí láti sọ tí wọn ò lójú tì torí ẹnìkan wọ́n mú ẹgbẹgbẹ̀rún ọmọ Yorùbá wọ́n dà wọ́n sádánwò ayé. Kí ló ṣe wá? Ẹ wo momentum tá a fi bẹ̀rẹ̀ láti 17th. Ẹ wo number of people tí ayé ti sú tí wọ́n rọ́ jáde, tí àwọn ẹnìkan tó jókòó sí kọ́nà yàrá wọn tó jẹ́ pé owó tó máa jẹ ò jẹ́ kó gbọ́n, tó bẹ̀rẹ̀ sí ní mú ọpọlọ wa tó ń yí kó. Èmi ò lè blame Sunday Igboho, mi ò blame ẹ, Ọlọ́run á dẹ̀ máa lọ́ra ẹ̀mí ẹ̀, Ọlọ́run á jẹ́ kó pẹ́ fún wa. Ṣùgbọ́n níbi tí bàbá yẹn dé ó ti wà lágede méjì àwọn àgbà àyà. Ẹ má bínú Yorùbá mi o, rí ọ̀dẹ tó bá fẹ́ dàgbà ò ní bá gbàlagbà, ṣùgbọ́n àgbàyà ni wọ́n. Ẹ ṣé púpọ̀ ìyá wa. Ó yá next person. Ta ló kàn? Brọtì ẹ̀yin ló kàn. Ẹ kálẹ́ mo kí gbogbo wa. Àdẹ̀kù wọ́n máa ń sọ ṣé atótónu ní àdúrà o. Aṣáàkú celebration wa. Gbogbo nǹkan tí màá sọ kọ́lọ́run kò kọ́ mi mọ̀ ṣe. First, nípa respect, ọmọlúwàbí ni wá. Ọmọlúwàbí yẹn kò dẹ̀ mean pé máa sọ bí àǹtí wa Àjọkẹ́ ṣe máa ń sọ, kò mean pé a máa dá àgọ̀ sí mi fáwọn kan. So láti èní lọ, àwọn àgbà wa in terms of relation, in terms of gesture, in terms of approach or manner of communication, a máa fún wọn respect. Ìyẹn ni pé bàbá ṣe ń bá wọn sọ̀rọ̀, ìṣesí wa sí wọn respect máa wà ń bẹ̀. Àmọ́ tó bá ti kan critical issues tó affect people's livelihood, people's welfare, people's well-being, a máa wà very critical ni, a máa iron it out pẹ̀lú wọn ni. Ìyẹn kò ní respect inú because nǹkan tí ó wà critical ni. But bá ṣe máa bá wọn sọ̀rọ̀ communication wise, relationship wise, ìyẹn ni respect máa wà ń bẹ̀. But tá bá sọ nǹkan tí ó bá wa mu, a máa cut ẹ̀ ní straight away. Then brother wa kan sọ pé a máa fún wọn di 31st is a no. Àǹtí wa sọ pé 24 hours we need to see something happening. Yes, 24 hours yẹn náà ni ọ̀la dẹ̀ ní 24, and by 27 ká ti rí pé sign nǹkan kan change. Màá tún wá sọ fáwa youth, nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ó lè máa rí bó ṣe ń ṣẹlẹ̀, but it has to happen. Wọ́n ní self-determination àbí in diplomacy, in diplomatic terms, the self-determination ó ní nǹkan tó túmọ̀ sí. But in literal term, pé kí tiẹ̀ ní self-determination mi, ó mean pé ìpinnu ara ẹni. So a ní láti pinnu nínú ara wa láti ṣe nǹkan. So tí àwọn bàbá yìí or àwọn màmá or àwọn anybody tó bá pèrè àwọn ní leadership or leaders, tí wọn bá ṣe right thing, ìyẹn wọ́n tì wá sí as in àti dé threshold tó yẹ pé a máa pinnu láti ṣe nǹkan tá a fẹ́ ni. Òun ni wọ́n ti help wa ṣe yẹn, because láti ìgbà tí a ti bẹ̀rẹ̀ láti ìlú jágbàjàgbà yẹn, the way tí wọ́n fi brought wa up, wọ́n brought wa up láti need that self will to do things or to determine for ourselves. Ẹ rí pé gbogbo structure ta ní náà àwọn aráàta ló ń determine ẹ̀ fún wa.
mo ṣì ń bá ẹnìkan sọ̀rọ̀ lẹ́ni ọmọ Mexico kan ni mo ń sọ pé gbogbo nǹkan tá à ń lò ní Africa àbí general ṣá for example school system wa ta ló sọ pé a ní láti ti máa bẹ̀rẹ̀ term ní September ta ló sọ pé nǹkan tó ń ṣe in the world àwa náà gbọ́dọ̀ máa ṣe bọ́ ń ṣe ṣáà lè determine for ourselves ni determine táwọn àgbàlagbà wa ò lè determine fúnra wọn òun náà ló ó pass down sáwà youth so self determination tá à ń ṣe kò ń ṣe fún ìlú nìkan Ọlọ́run dìdì fẹ́ rí is like a renaissance Ọlọ́run dìdì fẹ́ tún wà bí ni pé we need to be able to determine for ourselves so láti ìsìn lọ a ní láti bẹ̀rẹ̀ sí determine for ourselves our youth àwa ni mo ní bá lọ́rọ̀ vision tiwa ó beyond the Yorùbá nation àwa rí Yorùbá nation gẹ́gẹ́ bí pé a fẹ́ create enabling environment fún the bigger vision táwa rí táwọn àgbàlagbà wa bá rí vision yẹn then they are not they become irrelevant àwa kọ́ la pè wọ́n ní irrelevant iṣẹ́ ọwọ́ wọn ló máa bí irrelevance wọn nínú life wa àwa èmi tí mo ń sọ̀rọ̀ pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run I'm under 30 màá sọ lẹ́ni I'm under 30 but vision tèmi ń rí ni mo ń ro ọjọ́ ọ̀la àwọn ọmọ kéékèèké tó ṣẹ̀ṣẹ̀ bí àti àwọn ọmọ tí wọn ti bí àti generation to come nígbà táwa ta young tá bá ń rò bẹ́ẹ̀ yẹn kí làwọn àgbàlagbà tó ti mo respect àgbàlagbà like somebody will say I hate àgbàlagbà or ní problem pẹ̀lú àgbàlagbà but we have problem with old ideas gbogbo kìíní gbọ́dọ̀ stop so our youth ni o ẹni tó bá wà pé òun ready kò sí nǹkan tó kọ́ wa pẹ̀lú àwọn leaders bóyá bàbá kan ni o bóyá màmá kan ni o bóyá àǹtí kan ni o ẹ̀yin ní kẹ́ mọ̀ priority yín látọjọ́ tó ti bí wa sórí ilẹ̀ yẹn ó mì pé gbogbo nǹkan tó wà lórí ilẹ̀ àjọ níní so ẹnìkan lè decide fún wa ẹnìkan kọ́ ló ní ìlú àwọn àgbàlagbà yẹn gbọ́dọ̀ máa mọ̀ from now on ẹ̀yin kọ́ lẹ nílùú gbogbo àjọ níní right tẹ́yìn wọ́n. ok mo ti mute yín wọ́n ti mọ̀ jẹ́ kán mọ̀ ó dà yín pé ó dáa sọ̀rọ̀ sókè wà lọ́la náà so sọ̀rọ̀ sókè a máa pass resolution lọ́la ìwọ ọmọ ẹgbẹ́ YGY we are over 100 bẹ́ẹ̀ ni a pọ̀ wá sí sọ̀rọ̀ sókè lọ́la because we are going to pass a resolution tomorrow a ti ṣe dáadáa èmi yìí yes 2 p.m. láago 2 Yoruba Land time èmi Àjọkẹ́ gbéjọba fún iron lady jèrè iron lady ń disturb wa. ta ni ẹ. ẹ jẹ́ ká sọ̀rọ̀ ẹ kàn pago mọ́ wa lẹ́nu. mo máa gbá yín mo lè yọ yín gan ẹ jẹ́ ń yọ mọ́ mi ẹ mọ̀ mi máa yọ yín o tẹ bá ti on mute máa yọ yín ẹ̀gbọ́n mi Irapada yín ló kọjá yẹn ó ń ṣe àwọn bàbá òsùn yẹn ló kàn ẹ̀gbọ́n Irapada. mo kí gbogbo lé o ẹ má bínú pé ó pẹ́ díẹ̀ kí n tó sọ̀rọ̀ bọ̀ gbogbo nǹkan tí a ti ń sọ láti àárọ̀ ni mo ti ń gbọ́ lórí YouTube so mo kàn interchange from YouTube to Zoom ni ṣe rí a ti sọ̀rọ̀ lálẹ́ yìí inú mi dẹ̀ dùn pé gbogbo ọ̀rọ̀ tá a sọ yìí ó wà live lórí YouTube so nǹkan tí a lè padà lọ visit ni ṣùgbọ́n láì fi àkókò ṣòfò àkọ́kọ́ mo fẹ́ jẹ́ kí mo kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ láti this slogan wípé ọdún yìí la máa gbà á àti wípé tá a bá gbà lọ́dún yìí pé Yorùbá nation ó ti tán ẹ má yẹ ká ṣe mistake o ẹ jẹ́ ká máa think outside the box ní ti tèmi èmi ń rí ọ̀rọ̀ yẹn as a trap ẹni tó bá dẹ̀ ní òun ò ṣe Yorùbá nation mọ́ ìtumọ̀ nǹkan tí ẹni yẹn ń sọ ni wípé òun ò kì í ṣọmọ Yorùbá mọ́ nìyẹn lójú tèmi kò sí èèyàn tó máa ní òun fẹ́ gbà ló tó máa sọ pé déètì báyìí lòun fẹ́ gbà lù mí ò tí ì rí ìlú yẹn láyé yìí ogun tó wà ní Russia gan nísìnyí wọn tí ìmọ̀jọ́ tó máa tán nobody tó mọ ọjọ́ tó máa tán and àwọn ìlú bóyá àwọn ìlú tó bá tẹ̀ tún wá tẹ́pọ́n tẹ̀ tún wà sane tẹ́ pé wọ́n tún wà civilized bóyá àwọn yẹn lẹ́ẹ̀kọ̀ọ̀kan àwọn yẹn sì lè máa ní date tó bá máa ní date gan in fact ìlú tèmi wà ń sin UK tí mo wà àtìgbà tó ti ṣe referendum pé àwọn fẹ́ kúrò nínú Brexit títí bá a ṣe ń sọ̀rọ̀ yìí ọ̀dọ̀ wọ́n ti jáde o officially o but wọn ò tí jáde inú ẹ̀tàn títí dé ní ànádẹ ń sọ̀rọ̀ láti 2016 adẹ̀wà 2022 báyìí sìn wọn ò tí jáde tán nínú EU yẹn títí tán dé ní
so kí ni mò ń gbìyànjú láti sọ ni pé ẹni tó bá ń sọ wípé tán bá ti gba Yorùbá nation ní 2022 àwọn ò ṣe mọ́ ìtumọ̀ ẹ̀ ni pé à ń sọ wípé kì í ṣe ọmọ Yorùbá nation mọ́ ní à ń ṣe ọmọ Yorùbá mọ́ nìyẹn ìyẹn àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ẹ jẹ́ ká wá máa wò pé kí ni ìdí tí a fi fẹ́ gba Yorùbá nation yẹn gangan. Àkọ́kọ́ tó jẹ́ number 1 priority insecurity tó wà nílẹ̀ wa, so ó túmọ̀ sí pé tá bá láà ṣe Yorùbá nation mọ́ a máa lọ káwọ́ wa síbì kan kí àwọn Fúlàní máa pa wá lọ nìyẹn o, àbí bẹ́ẹ̀ kọ́? Ìtumọ̀ nǹkan tá à ń sọ nìyẹn. Àṣe mọ́ ẹ̀tẹ̀ bá wà àwọn Ìgbò ń sìn ẹ̀yìn ti rí wọn kán fi déètì sí pé ọdún mẹ́rin làwọn fẹ́ gba nation wọn rí ni wọ́n ń jà lọ ní títí tán máa fi gbà bí mi ṣe mọ̀ bọ́n ṣe máa ń gba ìlú nìyẹn. Tán bá fẹ́ gba ìlú I see that pé ọdún ìlà máa gbà yẹn is a trap. Ẹ jẹ́ ká think outside the box. Báwo la ṣe máa fi déètì sọ́jọ́ ta fẹ́ gba orílẹ̀-èdè nígbà tó ẹ lọ ka news lé ní gan àwọn ọmọ gáràjì gan wọ́n sì jà lé ní tán para wọn. Ordinary garage náà fẹ́ gbà yẹn tí gbogbo ẹrú ẹ̀ dàrú tán jà tán para wọn. A fẹ́ gba orílẹ̀-èdè àwa ń sọ pé peace la fẹ́ fi gbà. Kò sẹ́ni tó máa sọ pé kẹ́nìbọ̀dì lọ jà but sún fún mi ọjọ́ tí sún fún mi bá sún kan ògiri tó bá yá ó máa yíjú padà síyàn. Revolution ni nǹkan tá a gbé dání. Revolution òun la gbé dání. A ní láti wake up kí gbogbo ẹ kàn gbé ọ̀rọ̀ mi lọ anywhere. Gbogbo Yorùbá anybody tó bá wà nínú Yorùbá struggle ẹ wake up inú revolution la wà yìí. Mo dẹ̀ máa ṣàlàyé reason tó fi jẹ́ revolution fún wa. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ ìlú tó máa fẹ́ gba nation wọn àwọn politicians wọn ló máa ń gbà fún wọn. Ẹ lọ wo any country àwọn politicians wọn gan ló máa dìde. Ìgbà tá a fẹ́ gba Yorùbá nation Nàìjíríà tí a fẹ́ gba independence Nàìjíríà àwọn bàbá Awólọ́wọ̀ tó wà ní politics ló gbà á òun ni ò ṣe bá ogun lọ òun náà ṣe gbà ní peacefully ngbà yẹn. But tẹ bá fẹ́ gba nation táwọn politicians yóò support ní revolution ló máa end up sí. Ẹ lọ wo nǹkan tó ṣẹlẹ̀ ní South Africa now. Ṣèbá àwọn òyìnbó ló ń darí wọn gbà tó dẹ̀ ní àwọn ò fẹ́ ṣe ìjọba ọmọọba àwọn òyìnbó tó wà nínú ìjọba ò fẹ́ gbà àwọn ò fẹ́ gbéjọba lẹ̀ at the end revolution ló end sí. So ṣé nǹkan tó bá jẹ́ revolution tó máa ń ní déètì ni? And gbogbo diplomacy tá là ń sọ pé a fẹ́ lò yìí ẹ jẹ́ ká kó là kúrò lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ òkọ́là téèyàn bá fẹ́ gba nation òfin àgbáyé United Nations wọ́n ti la gbogbo wọ́n ti fìlànà yẹn sílẹ̀ bọ́n ṣe ń gba nation. Táyì rẹ̀ gbọ́dọ̀ follow àdẹ̀mọ̀ pé tá bá ń follow ìlànà yẹn nínú Nàìjíríà a lè rí nation wa gbà. A lè rí gbà. But ọjọ́ tí crisis bá ti wà ọjọ́ yẹn náà máa tó wá bá wa pé kí lẹ fẹ́. But tí ò bá ti sí crisis ẹ gbàgbé ìgbà tó ń pa àwọn èèyàn ní Lẹ́kì ṣé CNN ò gbé Al Jazeera ò gbé ni. Ṣé rí nǹkan tèmi kàn fẹ́ sọ ni pé èmi ò lè jẹ́ kẹ́nìbọ̀dì kó fool mi wípé tábà ti gba Yorùbá nation lọ́dún Yorùbá nation ti tán ìtumọ̀ nǹkan tá a kàn ń sọ yẹn ni pé mi ò àìṣe ọmọ Yorùbá mọ́ nìyẹn kàdé lọ jókòó kí Fúlàní máa pa wá kò síná kò sépo oúnjẹ wọn ti bí wọn everything nígbà téèyàn ti give up nìyẹn now. Àwọn Biafra ò fi date sọjọ́ tó ń lọ náà wà táwa ṣe ń fi date sọjọ́ tá à ń lọ táwa ń handcuff ara wa à ń set trap fúnra wa nìyẹn now à ń set trap fúnra wa ni. And mo dẹ̀ tún máa hammer nǹkan tí comrade mi sọ last but tí tán sọ nípa self determination ọ̀rọ̀ yẹn ó dàbí pé àìtí understand ẹ̀ dáadáa ni. Ìtumọ̀ pé self determination kéèyàn determine life ẹ̀ ìtumọ̀ ẹ̀ tí wọ́n bá bí èèyàn gan téèyàn bá ti dàgbà dé level kan gan òun gan máa mọ̀ pé òun ojú máa ti ẹni pé no òun gbúdọ̀ kó jáde kúrò nínú ilé bàbá òun àti ìyá òun gbúdọ̀ lọ marry kóun náà nílé tòun. At that point yẹn lẹ́ni yẹn ti máa realize pé òun ti tó láti determine life ara òun. Self determination ṣe rí èmi máa ń sọ mo sì sọ ta ló sọ pé bàbá ní di roadmap fún kíni bàbá fẹ́ fi roadmap ṣe for what? Aláǹjà jìjàngbara ẹlẹ́ni bàbá ń wá roadmap. Ẹni tó bá ti mọ way jáde wá síta kó ṣiṣẹ́ pẹ̀lú àwọn èèyàn bá ṣe lè gbà á. Ìjọba la fẹ́ gbà yìí náà kò ń ṣe ilé òun ṣe journey fún èèyàn kan no it's for
Okay, ẹ dákun, ẹ ṣé púpọ̀ ẹ̀gbọ́n mi. Ó yá ẹni tó kàn kí wọ́n sáré sọ tiwọn. Ẹ̀gbọ́n Hamza. Ẹ ṣé gan ìyá wa, ẹ kú àtàárọ̀, ẹ kú àtótónu. A dúpẹ́ fún everybody tó wà lórí ìkànnì lálẹ́ yìí. Ẹ ṣé gan fún ìfaradà yín. Nǹkan tèmi fẹ́ sọ nípa observation tó raise lẹ́ẹ̀kan wípé kọ́ set up leadership this thing. We have to be very careful and be conscious of the decision we make. Tẹ́ bá rántí, bọ̀dá Bélé Jẹ́mílẹ́rì, Sister Àjọkẹ́ Adé àti àwọn kọ̀ọ̀kan náà, bọ̀dá Michael, àwọn kan ti wá sínú ẹgbẹ́ yìí láti wá hijack nǹkan tá à ń ṣe níbí báyìí. If I'm right, wọ́n dẹ̀ tún fúnra wọn náà, wọ́n garbage in, wọ́n tún ṣe kí ni fúnra wọn náà gbà tó rí pé àwọn ò rí nǹkan yẹn ṣe, wọ́n garbage out náà ni. Bẹ́ẹ̀ni, ẹ right. Nígbà tó rí pé àwọn ò lè rí wa penetrate, wọ́n sá padà lọ. Nígbà tó rí pé àwọn ò rí wa pollute, wọ́n sá lọ. So we have to be very careful and conscious of the people we put in our leadership role. Ó ti ṣe wá nǹkan tó ti ṣe wá lẹ́ẹ̀kan tó rí wa shake, ó ti ṣe wá lẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta, ìkíní kẹ̀bẹ̀ ìkejì, ìkẹta ò gbọdọ̀ ṣẹlẹ̀. We know ourselves. I'm not coming out for any leadership role, but we know who are competent in this our own forum. I'm also competent at the as our leader. We have to be very careful. Please don't allow any intruder to come inside us like bí ó ṣe penetrate gbogbo. Tó bá ní pé kí nǹkan tá à ń ṣe kó ti go forward jù báyìí láti go forward, but a ti delay jù tá fi allow àwọn intruder láti penetrate all departments, which is giving us òun ló fún wa ní setback yẹn débi tàwa lẹ́nìí. So we have to be wary of that, and we have to be very, very, very careful, because we like what I say, pé ọ̀dọ́ níbí ọ̀dọ́ nígbà because our streamer níta wọ́n ń gbọ́, wọ́n á tún rán àwọn machinery wọn wá kán wá ṣe iṣẹ́ tó ń ṣe bó ṣe wó ibi lulẹ̀ tó wó ọ̀hún lulẹ̀ tó wó gbá lulẹ̀. A ní láti wà very, very, very careful. Thank you very much. Ẹ ṣé púpọ̀ ẹ̀gbọ́n Hamza. Okay, ẹ lọ. Ṣé ẹ ṣì ń gbọ́ mi gbogbo ilé? Bẹ́ẹ̀ni. Àgbọ́yé. Adúpẹ́ pé òkun. It's a privilege to be here tonight, and inú mi dùn nítorí pé ibi tá à ń tẹ̀síwájú, ibi tó dáa náà ni. Ẹ mọ̀ nǹkan tí leadership ṣe, ó ní rules leadership kan tó kì í sọ fún wa ní Africa. Ó ní wípé to have a good leader, you need a strong follower. Ẹ kọ sílẹ̀ lẹ́nu. To have a good leader, you need a strong follower. To have a competent leader, you need a competent follower. And that is how YGY has been able to survive. Ìgbà tẹ́ ẹ recall wa, gbogbo yín tẹ́ vote ẹ mà wà nínú ilé lẹ́nìí. Tẹ́ ẹ recall èmi àti ẹ̀gbọ́n Michael. Ṣebí vote yín ló count? Àbí mo parọ́ ni? Didn't we all vote? Hello? We vote. Yes, it was the vote. And that is why YGY can be strong. Because the members can actually say, we don't like Ajoke Ade, ó ti gbàbọ̀dé fún wa, ẹ dákun ẹ lè lọ. Yes, bá wa quote, to have a good leader, you need competent followers. That one is quote 2022. Ẹ kọ sílẹ̀ ká máa sọ fún gbogbo àgbáyé. To have a good leader, you need a good leader, you need competent followers. Followers that can actually look you in the face and tell you that, sir, nǹkan tẹ́ sọ yẹn kò right. Tí wọ́n tó dẹ̀ jẹ́ leader òní ní ẹ bá mi lépa. Ẹ jọ̀ọ́ ẹ bá mi. Ọmọ yẹn ó ní nǹkan tó máa ń sọ Nàìjà. Wọ́n ló ti ń loud jù o. Nàìjíríà òní ní kó má sọ̀rọ̀. Wọ́n á ní kó má loud. Tó bá ti ń loud, wọ́n á ní ó ti ń loud jù o. Ọmọ yẹn ti ń loud jù o. Wọ́n á dẹ̀ ṣe kí ni? Wọ́n á wá bọ́n ṣe máa mute. Ayé ò ní pa òun má gbogbo wa lẹ́nu láṣẹ Èdùmàrè. But this one is a concept that will last for generations to come. The youth, the teenagers, the young ones watching us, listening to us, the babies watching us, gbogbo wọn ló ń gbọ́, and we are rewriting it. Àwa ìran ọlọ́rọ̀ lélẹ̀ sọ̀rọ̀sọ̀rọ̀,
ọ̀rọ̀ ń gbénú ìran wa ká sọ sínú afẹ́fẹ́ ni bá a ṣe ń sọ yìí Olúgbòhùn ti gbà gẹ́gẹ́ bí àṣẹ ó ti wọ gbogbo orílẹ̀ wa lọ gbogbo ọmọ tán bá bí tó ń jórúkọ wa tó ní DNA wa tó tiẹ̀ bóhùn wọn kan sọ lórúkọ míì tí DNA wa tẹ́jẹ̀ wa bá ṣì ń flow nú ẹ̀ ọ̀rọ̀ yẹn náà tún ti ṣe kí ni ó tún ti darapọ̀ mọ́ omi ara àtẹ̀jẹ̀ ara ẹ̀ nítorí pé ọmọ aládé ni wá àwọn baba ńlá wa ti ṣe okay yes there is no crime in saying this year if you had a plan but they shot themselves in the leg. I wouldn't talk. They have their plan. Let them bring it out today. We can achieve it. This year, we can achieve it. But what is the purpose of going to war? There is something that people who fight in the world come and communicate better than, it is worse than fighting your ally. It's fighting without them. Ẹja àkọsílẹ̀ lẹ́nu. Worse. Nǹkan tó burú jù pé kí wà àti ọmọ ìyá ẹ̀ máa jà. Onígbé kò ta ogun láìsí wọn. Yorùbá ènìyàn. Worse than fighting your ally is fighting without them. This is a message to all of our leaders today. No matter the ẹgbẹ́ kí ẹgbẹ́ tí ẹ wà. Ìfà ẹ̀ tó lòun ò lẹ́gbẹ́ gan ẹgbẹ́ ni. Aláìlẹ́gbẹ́ ẹgbẹ́ náà ni ẹgbẹ́ aláìlẹ́gbẹ́. Just all of them should know today that worse than fighting each other, it's fighting without each other. And we would not, yes, worse than fighting your ally, it's fighting without them. These are simple lessons of powers, leadership, and survival of communities that I know that our fathers have learned. We only want them to practicalize it. Oya Mori Owo Treasurer lókè. Ìyá mi Adékẹ́mi, I'm not gonna call you again. Torí ṣe lẹ́ni ká lọ sọ̀kò pa àwọn kan. Èmi ò sí ń bẹ̀ o. Oya Treasurer, your turn. Yeah, mo kàn fẹ́ contribute láti fún kankan ni. Ṣé rí pé tá a bá ní focus ní nǹkan tá a fẹ́ gbà, èmi á sì ti máa sọ gẹ́gẹ́ bí Elédùmarè tó ń gbélé wa lọ́wọ́. Elédùmarè ó dá ohun gbogbo àkókò, ó ń fi àkókò sí ohunkóhun tó bá fẹ́ ṣe. Tá a bá la fẹ́ jagun, tá a bá fi ìgbà tí èmi ní ti tèmi o, èmi ò fẹ́ jagun títí ọjọ́ ayé tèmi o. Because àwọn òbí tèmi wọ́n ti jagun. When we say we want to take our nation, ẹ jọ̀ọ́, wọ́n ní tá a bá fi 20 ọdún tá a fi pilẹ̀ wèrè, ọjọ́ wo la fẹ́ ya wèrè ẹ jọ̀ọ́ sọ fún mi. Ṣé báwọn ọ̀la ń pòwe bẹ́ẹ̀? Tá a bá fi 20 ọdún tá a bá fi ya wèrè, ọjọ́ wo la fẹ́ já sọ́jà tá a kúkú lọ yá. Àwọn bàbá wa ń sọ fún wa pé a ti bẹ̀rẹ̀ struggle láti 1930 wọn ò tí ì rí gbà 1930. Adé sọ pé we now give a time frame for ourselves. Káwọn kan wá sọ pé kò ṣeé ṣe lọ́dún yìí. Okay, now, why are we making a plan? Why are we setting a target? If I make a plan this year, mo mọ nígbà tá a wọnú ọdún yìí, mo mọ àwọn plan tí mo make tí mo dẹ̀ tí achieve. Dọ̀sí mi tí mi ò achieve ẹ̀, dọ̀sí mi kí tó bá di ọdún tó ń bọ̀, torí Olódùmarè bá gbà mí láì láti wọnú ọdún tó ń bọ̀. Dọ̀sí mi wá sọ pé èmi tí mo make plan last year náà kọ́ ni. I can continue where I stop and I know I'm going to achieve it. So if I don't give myself a time frame, how am I going to be able to pursue it and get it? So that is our thinking may be different, but that is why that we kọ́kọ́ bẹ̀rẹ̀ ní bẹ̀rẹ̀ pẹpẹpẹ. Whatever thing all this our baba was saying, we are not here to criticize. We are not here to downgrade anybody's work. We are not here to antagonize anybody. That is why our word, we want to be real and factual. That is where we are tonight. But gbogbo tá a bá ń ṣe ẹ jẹ́ ká máa fi àkókò àti ìgbà sí. To even Bíbélì gan tán gbélé wa lọ́wọ́, mo sọ time frame fún wa. Ó ní Olúwa dá ayé àti ọ̀run ní ọjọ́ mélòó? He has a time. Ó ní àkókò ló wà fún nǹkan ìgbà àti àkókò jíjí, àkókò sísùn, àkókò láti kéré, àkókò láti bùkọ́. Tá a bá ti work with the time frame, ó máa kọjá èèyàn ni. Nígbà tá a fẹ́ ká ọmọ Ísírẹ́lì gan jáde, ó lákòókò tó sọ fún wọn. Ṣùgbọ́n nítorí àìgbàgbọ́ wọn, nítorí rádaràda tí wọ́n ṣe, wọ́n fi ọdún kan yọ ọdún wọn, wọ́n dẹ̀ jẹ ìyà. So if we too Yoruba we say, okay, I was telling somebody today, ṣé bá agbàgbọ́ nínú Ọ̀rúnmìlà, agbàgbọ́ nínú Ifá. Ìran dẹ̀ ti ń jáde pé ọdún yìí ni Yorùbá máa jáde. Ifá sọ fún wa pé ọdún yìí la fẹ́ jáde. Ṣá ti yí ohun Ifá padà ni. Ẹ jẹ́ ká wake up now. Má jẹ́ ká tanra wa jẹ mọ́. Ẹ jọ̀ọ́ ẹ dákun ẹ kúrò ẹ yí ọwọ́ yín sí chairman jọ. Má jẹ́ ká tanra wa.
ó yá ẹ ṣe wọ́n ní ẹ má jẹ́ kán tàn wá jẹ mọ́ ẹ yọwọ́ sí steering ifá ẹlẹ́rìí ìpín rere la yàn ìpín rere la yàn gẹ́gẹ́ bí ọmọlúàbí ọmọ káàárọ̀ òjíire ọmọ aládé tẹ bá ti ń jí lójoojúmọ́ ẹ máa pèrè ayín bẹ́ẹ̀ ẹ̀gbọ́n mi nǹkan tẹ́mi ń rí tí ẹni tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn tó ń gbìyànjú àti sọ ní pé gbogbo kólekóle pákàleke 2022 yẹn the momentum was too high and along the line ó wá láwọn géèmù kan tó wá ń gbé bọ́ síta tó yẹ bá àwọn tó ń gbé momentum bọ́ síta ó wá dàbí pé kò fẹ́ wọ́ àbí ó máa wọ́ ó di pé wọn ò ní jọ ṣiṣẹ́ papọ̀ gbogbo yín náà lẹ máa ṣe lẹ́rìí mi ní ìjọsìn tí mo béèrè ìbéèrè kan mi ò ní dárúkọ èèyàn tí mo ní wípé àìkọ́wọ̀ ọ̀rìn ọmọ ejò mo tún bẹ̀ wọ́n pé kó tó ṣe bí òwe ipò owó tẹ́lẹ̀ ń já dàgbà ló fi àjà wọn. mo ní ìmájì tọ́ka bá lọ wájú tí sèbé tẹ̀lé tí mọ́nàmọ́ná ti paramọ́lẹ̀ wọ́n bá wọn tó ń tẹ̀ tó ń dùn gbùrù ta ló fẹ́ kojú wọn àyàǹgà lóògùn. mo béèrè yẹn lọ́wọ́ àwọn adarí wa níjọ́ náà lọ́hùn kí ló dẹ̀ mú mi béèrè yẹn ọ̀rọ̀ owó yìí dáwó síbí dáwó sàn gbogbo ẹ̀yin tẹ́ bá kí n wo ètò YGY ẹ lè padà sẹ́yìn ẹ máa rí ibi tí mo ti béèrè yẹn mo wá ní táwọn kan bá wá torí wọ́n ti gbá wa náà YGY báwọn aláwọ̀ fẹ́ èèyàn kan tiẹ̀ lọ bá ẹ̀gbọ́n àbè olóhùn fẹ́ mọ̀ bóyá bàbá gidi ni ẹni yìí ó ju ẹ̀gbọ́n àbè lọ ó dẹ̀ níyàwó tó bí 20 ó nímọ̀ ó lọ́mọ tó bí 100 ó wá ní kó gbówó kan wá òun fẹ́ fi mọ̀ bóyá ó jẹ́ leader kò mọ̀ kẹ́gbọ́n àbè gan ti ẹ̀ wá leadership position ó ní ẹ̀ẹ́dẹ́ palẹ̀ wá ìwé mi ò jẹ́ leader yìí o bí ó rò bóyá àwọn tó ń fi owó gba ipò tó máa ní ó yẹ kó ẹ má jẹ́ ń dárúkọ owó ká má bàa sọ pé ọ̀rọ̀ àwọn mò ń sọ don promise ara wọn ìyẹn ò kúkú kà wá tiwa ṣùgbọ́n kan tẹ́mi sọ ni pé irú àwọn èèyàn yìí ìjọ yẹn mo kẹ́fín pé irú àwọn tó ti gbá wa YGY ó wà nínú àwọn ẹgbẹ́ tó ń kó jọ mo wá wò pé ẹni yìí tó bá jẹ nílé yín bí á tún jẹ nílé tẹni ọ̀hún owó kan náà ló máa gbà ẹ wá ń náwó lójú méjèèjì á tún lọ sí orí ẹ̀rọ ayélujára mo wá béèrè yẹn kankan táwọn ìyá wọn ní àpẹ ètò ti wà ńlẹ̀ ṣùgbọ́n àwa gan ń wo ètò yẹn lẹ̀ báyìí pé eléyìí àwọn tẹ bá nírò èèyàn yìí 3 péré nínú plan yín ó ti wó toró máa gba yín títí Jésù òfìdé ni irú àwọn nǹkan bẹ́ẹ̀ ló ń kó bá ìrìn àjò yìí àwa náà dẹ̀ ké tó awí tó ṣùgbọ́n ó dà gbọ́ ní òyìnbó ti wá pọ̀ jù kọ̀ǹpútà làrán rí mọ́ àṣà nìkan ṣe é kí wọ́n ní dátà wọ́n tẹ̀ sọ̀rọ̀ wa débi pé wọ́n ní à ń dẹ́rùbà wọ́n ni torí bóyá mi ò mọ méjalè rí ìran àbámi ìjalè ìran àbámi ṣiṣẹ́ náírà so and they are able so bọ ẹlòmíì mi mọ̀ bọ̀ ìyẹn ni mo fẹ́ sọ pé ó láwọn nǹkan kan ètò kan máa ń wà nílẹ̀ ṣeré ní 2023 tá à ń lọ tá a bá débẹ̀ ta ní Yorùbá Nation ti délé ní láì ní ètò yẹn àwọn ètò yẹn nílẹ̀ we are doomed to fail can we tell ourselves the truth ẹja tẹ̀síra wa lójú àwọn ètò yẹn àwọn ètò kan wà tó jẹ́ pé ṣé àwọn kan wà nínú gbogbo àtẹgbẹ́ àti mi ò ṣẹgbẹ́ o tó jẹ́ pé wọ́n ti ń ṣe wọ́n ní interest nínú Yorùbá Nation ibi tán dẹ̀ ń jẹ́ sí tán rìn sí kò jẹ́bi tó mọ́ ṣùgbọ́n àwọn ọ̀dọ́ gbé ètò kalẹ̀ pé ká lè yọ kàńdá kúrò nínú ìrẹsì wa káwọn bàbá àtìyá wa kán lè ríran rọ̀ kan ṣùgbọ́n wọ́n ní irọ́ wọ́n láwọn fẹ́ máa kọ́ ọmọ olùbọ́ lọ ni ọmọ olùbọ́ náà tá bá kó wọ 2023 treasure road bá a ṣe ń lọ yìí we are doomed to fail can we tell ourselves the truth it's just the truth so I believe so much mo jẹ́yàn tó believe mo ní ìgbàgbọ́ ṣùgbọ́n mi ò wà blind to my reality and if today anything happens
I say, Olodumare, I have done and I've lived better legacy. I don't know about any other person. Olodumare fi gbogbo iṣẹ́ tí mo fọwọ́ ayé mi ṣe. Gbogbo ọjọ́ ayé mi láti ìgbà tí mo mọ̀ àdélé tí mo mọ̀. Kò fi san mí lẹ́san rẹ̀. Ẹni tí tó náà bá lè sọ̀rọ̀ ẹ̀ mo ní kó darapọ̀ mọ́ wa. Torí a máa profile yìí. Kódà ìjẹ́ bẹ́ẹ̀ máa dé ẹ máa wá tẹ̀lé bàṣubàṣu. Ẹ bá tẹ̀lé bàṣubàṣu bẹ́ẹ̀ ṣe wà lẹ́ ṣe máa lọ. Já ni. Bóyá bàbá mi Bọ́lá kalẹ̀ yín ló kàn. Ìyá wa Mariam máa wá sọ̀rọ̀. Ìyá wa Kẹ́mi Macaulay. Kẹ́mi ìyá wa Adékẹ́mi. Ẹ má bínú o. Adétóyè. Wọ́n wá fún wa ládùúrà. Wọ́n á súre fún wa ni o. Gẹ́gẹ́ bí ìyá. Bóyá bàbá mi Bọ́lá kalẹ̀. Bọ́lá kalẹ̀. Ẹ ṣe ìyá mi Àjọkẹ́ Àdẹ. Ọlọ́run nípa làákàrẹ̀ yín. Ọlọ́run jẹ̀dẹ̀ ìgbékè gbódélẹ̀ lérí. Broda ọ̀rọ̀ tí broda sọ lẹ́ẹ̀kan yẹn mo fẹ́ gbọ́ tress wọn lórí ẹ̀ pé revolution. Either you like it or not, revolution lè help wa. Kò tẹ̀lé work out in Nigeria. How many years back tí Sowore nípa revolution? Kí ni ó jẹ́ kí revolution Sowore work? Ni pé àwọn tó ń tẹ̀lé àwọn youth tí wọ́n kó support Sowore gan-an youth tí wọ́n ti turn upside down, the brain wọ́n turn upside down. Revolution lè work rà kò tẹ̀lé help wa. Wípé bóyá 2023 káwọ Igbo wọn ò fi time sí. The structure of Igbo is quite different, totally different from Yoruba own. Kò dì sẹ́wọ̀n rárá àtọ̀. Pé kò lè ṣe ṣe yẹn ẹ̀gbọ́n yẹn kí wọ́n gbàgbé para. Tẹ́lẹ̀ máa ń brainwash o, brainwash ò lè work. But àwọn tó bá jẹ́ pé wọ́n ń ba kínní ìjẹ́, kó wò tí lọ jáwọ́ lálẹ́ tí wọ́n ti ń gbọ́ program YGY lálẹ́. Kó wò tí lọ jáwọ́ wọ́n lọ sun méjì tọmọlúàbí sùn. Wọ́n lọ ronú síbi tó the best way tẹ́ pé Yorùbá lè fi move forward. Because tá a bá move láti ṣe stage of pendulum to oscillating, àlẹ́ lọ sẹ́niwhere o. Lọ sẹ́niwhere. Káwọn bàbá yẹn kí wọ́n ti lọ forí korí, àwọn ìyá wa kí wọ́n ti lọ forí korí. The next step tó lè mú adélé lérí ni kí wọ́n lọ ṣe kò jù báyẹn lọ. Ẹ ṣe púpọ̀. Wọ́n ní when things fall apart, Chinua Achebe ló kọ́ when the center cannot hold itself. Nǹkan tó ń ṣe wá nìyẹn. The things are falling apart because we don't have a center that can hold itself. Wọ́n ní pé kí àwọn irúnmọlẹ̀ tó máa bá okay bẹ́ẹ̀ ni alẹ́ yìí àwọn irúnmọlẹ̀ á yọ sí wọn. Àwọn ọ̀kànlélúgba 201 ṣé wọ́n fẹ́ yí kúrò ní. Ó yá ìyá wa Mariam. Ẹ̀gbọ́n mi Irapada mi ò ní pè yín torí wípé mi ìfẹ́ ká máa gbà bí ẹni gbàgbá ọtí. Ẹ ní sùúrù ìyá mi Mariam. Ẹ ní sùúrù ìyá mi Mariam. Ẹ̀gbọ́n Irapada ẹ tẹ kọ́mẹ̀ntì bàbá yín kà. Màá kà. Ó yá ìyá mi Mariam. Ẹ ṣeun púpọ̀ ẹ kú atótónu látàárọ̀. Wọ́n ní ọ̀pọ̀ ọ̀rọ̀ ká gbọ̀n. Ẹ jẹ́ ká ṣe pápápá. Ilẹ̀ ti ṣú. A ti ẹ̀ try lálẹ́ mo kí everybody tó fi àyè ẹ̀ lẹ̀ lálẹ́ yìí. Ó fi hàn pé yes, ó mú láyé àwa gidi gan-an. Because ohun tó ń dunni ló ń pọ̀ lọ́la ẹni. Òun gan ni meeting tá a ṣe lálẹ́ mi ò rò pa pẹ́ tó yìí rí. Kálukú ló dẹ̀ pour out mind ẹ̀. Ṣé wàá rí nǹkan tẹ́mi fẹ́ sọ ni pé ẹ má jẹ́ àkàn sọ lọ́rọ̀ ẹ̀ náà. Mo ti sọ lẹ́ẹ̀kan náà ẹ má jẹ́ àsọ lọ́rọ̀ ẹ̀ náà. Mo kàn rán pé ká máa pe meeting ìṣẹ́jú wákàtí láti wákàtí ìlọ títí tí wọ́n bá tó kù tọ́jú ó fi parí. We can still do something. We can do something because àwa ta ti ní òpù lórí wípé 2022 yìí tó tún wá rí bó ṣe ń rí yìí ẹ má jẹ́ àtún yí ọkàn padà. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run tá a bá lè ṣe ó yẹ pé ká máa pè pàdé ni tẹ́nu wá fi máa kó tá máa fi mọ nǹkan tá máa ṣe láàárín ìṣẹ́jú méjì tó kù yìí. Ẹ dákun torí ẹ má jẹ́ ká ṣe lọ́rọ̀ ẹnu lásán ká take into action ni. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run á fún wa ṣe kó sí tó lóun lè ṣe ìwọ̀nba tó kù sílẹ̀ fi máa mọ́ yìí kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. Ẹ dákun torí ẹ jẹ́ àdìtàmí àdẹ̀ focus so ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run kó tèmi ojú bẹ́ẹ̀ lọ lọ́wọ́ àfojúmọ́ rẹ mọ́ gbogbo wa. Ẹ ṣé púpọ̀ ìyá wa mo dúpẹ́ pé òkun oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣe ẹ̀yin tí ẹ bá wa jẹ́nà ẹ̀kọ́ àìbínú wọ́n ní pé bá gúnyán sínú ewé bí a ṣe bẹ̀ sínú èpo ẹ̀pà ẹni tó bá máa yó ó máa yó ni ẹni tó bá dẹ̀ ní yó á ní kí lẹ ṣe ni atakóró wọnú àdó ẹ má gbàgbé wípé kò lè mọmọ ẹwọ òwe ni o bẹ́ẹ̀ ni ìyanu yóò ṣẹlẹ̀. Yes, okay, somebody says slavery with another election.
The truth of the matter is people are already in slavery. Ẹ̀gbọ́n treasurer, ẹ rọra ṣe experiment kan, kẹ́ ẹ kó 200,000 naira, kẹ́ ẹ máa pín ní street yín. Ẹ máa pín ní 500 naira. Ẹ mọ̀ pé owó yẹn máa pọ̀ gan. Ẹ bá ti pín lénìí. Ànígbà tá a dọ́yọ̀ lánàá ṣe báwọn kan ní ṣe bí ká mówó wá aláàlì wọn ni aláǹsó lóṣèlú. Lọ́yọ̀ọ́ wọn là ń ká mówó wá aláàlì wọn. A ní láti láìtì wọn nìkan tó di pé òye wọn wá sí. Bàbá kan wá bá mi ní àná dc tí mo sọ̀rọ̀ fún un ló ṣẹ̀ṣẹ̀ wá yí nǹkan tí mo sọ bá a ṣe ń jáde táwọn obìnrin mi dẹ̀ ń gbọ́. Bẹ́ẹ̀ tún ṣe ń sọ yẹn, àwọn míì tún wà tó jẹ́ pé tó lóṣèlú wọn bá tún gbé aago rẹ̀ ti dé, wọ́n á tún jẹ́. Wọ́n á tún jẹ́ òjẹ́ lóru nínú jẹ́ ní egungun. Kí ló dé tí Àjọkẹ́ Àdé ò fẹ́ ní gbọ́? Kò sóye tó lè kó fún mi tí màá gbà. Of course not. Nítorí kí ni? Ìdílé àwọn tó máa ń ṣiṣẹ́ owó. Kí lẹ sọ ìyá mi? Wọ́n ní ìdí tá a fi pè ní self determination yẹn réèyàn bá determine kò sí owó tí wọ́n lè gbé fún ẹ tó máa gbà. Ìyá mi ṣe lè gbígbẹ́ pẹ̀lú tẹ́lọ́rùn. Ìyá mi ibi tí mò ń lọ nìyẹn. Màmá mi Adékẹ́mi nípò ohun agogo mọ yín lẹ́nu láṣẹ̀dùmarè. Ṣé ẹ ti rí nǹkan tí ìyá mi sọ yẹn mo fẹ́ sọ? Ṣé rí ẹlòmíì olè ni olè aláìníṣẹ́ lápá ẹ̀jẹ̀ wọ́n gbá wọn nílùú Ifọ̀ mo ń sọ báyìí 60,000 naira ni wọ́n fi rà Ankara wọ́n lọ dójú ẹlẹ́yà ẹ máa wọlé olè wọ́n náà fẹ́ gba 50,000 naira lọ́wọ́ bàbá sọ wípé àṣẹ nìyẹn kò tí ẹ mọ̀ bàbá sọ wípé rí ọmọ yahoo original lòun yahoo politician bàbá sọ wípé ò mọ̀ rí ó lọ bà business bàbá sọ wípé jẹ́ àwọn kan wà lẹ́yìn tán ti ya fọ́tò ní ìmọ̀ye tán fẹ́ fún wọn lẹ́yìn tán ti ya fọ́tò tán inú báńkì ní ìlú mùjẹ̀mùjẹ yìí yẹn wọn náà ti ń ké àwọn dẹ̀ tí wọ́n ti rá àwọn lórí tẹlifíṣàn àwọn ògbówó àmọ́ wá ní aṣẹ́wó gan tún bẹ́tà yín money for hand back for grand ló ń ṣe ẹ̀yin wọ́n dẹ̀ tún ti ṣó yín àwọn ìyá ìbímọ síbì kan ṣẹ́rí nǹkan kan ṣe àwọn ìyá yẹn times 2 ẹ̀ wá ń ṣe àwọn ọmọ wọn times 2 ẹ̀ ló ń ṣe àwọn ọmọ wọn kẹ́kẹ́ lè mọ irú problem ta ní ilé ni o problem wa ó tìkì gan-an so ṣẹ́rẹ́ ẹni tó ń pariwo pé tí wọ́n bá gbà 2022 òun máa lọ join olóṣèlú ọ̀dọ̀ olóṣèlú ló kulẹ̀ wà tẹ́lẹ̀ ṣé bá ráwọn èèyàn mọ́ sọ́ lójú aráwọn èèyàn jẹ́ pásọ PDP Bọ́lágadé ti rẹ́rìn aṣọ PDP ló wọ̀ sísàlẹ̀ aṣọ APC ló wọ̀ sísàlẹ̀ aṣọ Yorùbá ní ìṣẹ̀fẹ̀ rí tọ́ba ti mo ń sọ̀rọ̀ tó fún yín o tọ́ba ti ṣe rálì Yorùbá nation tó bá ń lọlé wọn á bọ aṣọ yín wọn á kó sábíyá. bẹ́ẹ̀ ló ṣe ń ṣe nìyẹn ìjẹta mo wà ní yànnà pàjá mo lọ ra materials mo lọ ra wáyà níjẹta yẹn àwọn guys fẹ́ wàrà yóò tọ̀ wà níbẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sọ pé àti gba 10,000 àti photocopy PVC àwọn àfi lọ gba 10,000 wọ́n lọ submit yẹ tó wá di dijọ́ election wọ́n máa fún ẹ ní 50,000 imagine mo ní òkè 10,000 tẹ gbà níjọ́ tẹ gba 10,000 yẹn kí ni problem to solve wọ́n là fi ṣe fàájì nìyà you see now ẹ ti jẹ́ gba 10,000 ọmọ kókó tó fowó ṣe kí wọ́n ní owó yẹn ní yóò kò lè fún ọ ní best something kò lè fún ọ ní best láìláì. Oh, yeah, I understand. Irú ẹni ẹ bẹ́ẹ̀ náà gbé àdá lé lọ́wọ́ ká ní kó wá máa lé ẹ̀yìn tó rí yín pé kò dẹ̀ mọ̀ pé ìjà òun lẹ̀ ń jà abẹ́yìn ò níṣẹ́ lápá ó ṣe òṣìṣẹ́ lè jẹun òun táyé ẹ̀ máa bàjẹ́ òun lẹ̀ ń jà. Ó ga ọ́ omi ọmọ bí yóò ti Nàìjíríà ẹ bá ṣe ń wọ́n. Bá ṣe ń sọ ìnà mo mọ̀ pé àwọn bàbá wa tó máa rí tiwa mú wọ́n ti rí mú nítorí ẹ̀ṣẹ̀ rèmi ò èmi Àjọkẹ́ èèyàn tó bá ti kọjá ọmọ ọdún 18 èmi ò fún lówó kẹ́ máa gbọ́
tó bá kọjá ọmọ ọdún méjìdínlógún tí bá fún ẹ lówó bóyá àwọn ìgbàrún mọ̀lẹ̀ ló lébi ń pa ẹ́ màá fún ẹ lówó. Ṣùgbọ́n tó bá ti kọjá ọmọ ọdún méjìdínlógún tó ti kọjá 18 years ní location mùjẹ̀mùjẹ̀ èmi ò lè fún ẹ lówó. Mi ò ní máa fún ẹ níṣẹ́ ni bóyá kó bá mi fọ mọ́tò àwa sanwó iṣẹ́ yẹn fún ẹ. Àwọn ọ̀pọ̀lọpọ̀ tájọ àwọn YGY mọ̀ tán bá wá bá mi pé YGY àmà ní wá ṣiṣẹ́ dúdú street wá volunteer ṣe bó lè sọ̀rọ̀ sọ̀rọ̀ at the end of the month máa fẹ́ lówó data bó ṣe 2,000 naira ó ti láfojúsùn nìyẹn. Àbọ̀ àwọn tí wọ́n fẹ́ káyé yín dáa wọ́n á fún yín 10,000 naira lé ní mo ti rántí ẹ̀gbọ́n wa kan kù náà nílùú Ondo every month tó lóun fún wọn lè lò 10,000 naira. Ẹ mọ̀ ó promise wọn pé tóun bá ti wọlé òun máa fún wọn níṣẹ́. Kò ń ṣe ẹni tó wà ń bẹ̀ sí òkè má kóòtù mi o kò kàn mí o ẹ kú mọ̀ fáwọn tó ti jẹ president governor Londo ti pọ̀. So if you like to quote me, you quote me at your own peril. So but it's the fact is what happened. Ìgbà tó wá jẹ gómìnà tán ṣe wọn bó ti promise wọn níṣẹ́ ni tí wọ́n ti bá dalẹ̀ rú yàmàyàmà I will work for you ló máa ń sọ àwọn tó mọ̀ wọ́n ní Àjọkẹ́ Adé you are right now tó tọ́ ni èèyàn kan ti ń corroborate mi nílùú Ondo ló ti ṣẹlẹ̀ ìgbà tí ẹni yẹn wọlé tán kò fún wọn níṣẹ́ o àwọn ọ̀dọ́ yẹn dẹ̀ pọ̀ wọ́n tó bí 500 wọ́n fún 10,000 lóṣooṣù empowerment lọ́dún náà lọ́hùn it's about 10 years ago. Àwọn tó lè ṣe mathematics ó ti máa yé wọn. Ìgbà tí wọ́n fún wọn 10,000 tí wọ́n dé tí ó wá débẹ̀ ṣe bóyá kó fi wọ́n sí ipò ní tó dẹ̀ débẹ̀ kó fún wọn níṣẹ́ fún ọdún 4 ló fi ń fún wọn 10,000 yẹn lọ torí péjọ tó bá fún wọn ṣẹ́ wọ́n máa ní freedom níwọ̀ ọ̀dọ́ tó ṣe ń gbowó lóṣèlú you're on your own. Tayama will not call you. Type your comment. We are wrapping up now. Torí mi ò pé ẹ̀gbọ́n Ìràpadà náà orí òjò orí bíbà ẹ má bínú Tayama. But ó ní reason tẹ́ ẹ ṣe pé Ìràpadà náà ẹ fẹ́ kọ́ máa argue so ẹ jẹ́ kí Tayama sọ̀rọ̀ náà. Ìyá mi èmi ni mo ní ètò lálẹ́ mi ò argue o mi ò argue o. Ẹ má dá wọn lóhùn ẹgbẹ́ Ìràpadà ẹ má dá wọn lóhùn ìjọ tó bá ti kan mọ́ mi kí wọ́n jẹ́ mo fẹ́ make it clear lórí revolution. Ẹ má sọ̀rọ̀ mo lè kí kí ọ̀tọ̀ ẹ̀gbọ́n Ìràpadà. Mi ò sọ revolution. Tayama ò tí sọ̀rọ̀ tẹ́lẹ̀ náà. Tayama ò tí sọ̀rọ̀ tẹ́lẹ̀. Tayama moment tó wà lẹ́yìn Tayama ó ti sọ̀rọ̀ tó pọ̀ tó ẹ fi Tayama lẹ̀. Ó kóde ara ẹ̀ mi ó kárẹ̀. Ẹ jẹ́ kẹ́gbẹ́ Ìràpadà sọ̀rọ̀ jáde. Ó dàárọ̀. Ìràpadà ti sọ̀rọ̀ tó fẹ́ sọ. Ìràpadà ló mọ̀ nǹkan ṣe revolution. Nǹkan tẹ́mi ń sọ nìyẹn ẹ tó bá lóun fẹ́ ṣe reclaim kẹ́ mọ̀ pé kò sí Nàìjíríà àti sọlálẹ̀ Nàìjíríà ò kì í ṣẹran rírọ̀. Kì í ṣẹran rírọ̀. Sọlálẹ̀ ní gbogbo Áfíríkà yẹn gan kò tí ì sílùú tó máa lóun fẹ́ wá dojúkọ Nàìjíríà. So àti gbọ́ Yorùbá movement ẹgbọ́n Ìràpadà Tayama ti kọ́ nǹkan ó ti tó náà ẹjọ́ èèyàn mi ẹ̀gbọ́n Ìràpadà ẹ ṣé púpọ̀ Nàìjíríà ò ń ṣẹran rírọ̀ tó tọ́ ṣùgbọ́n ìbéèrè kan ni mo ní fún yín is Nigeria for Nigerians or Nigerians are for Nigeria? That is one question that all of these politicians cannot answer, and I'll be asking it. So, is Nigeria for Nigerians or Nigerians are for Nigeria? So, until you know your place in the pendulum, if you do shift, see, that is when you'll be able to know. Okay, bá a ṣe ń lọ yìí. Abẹ kan béèrè random question. Is a random. Ẹ move on. Kò sí wàhálà ẹ má worry. Gbogbo àlámọ̀ answer yẹn already náà ẹ move on.
Okay, so now as we're wrapping up, we are rounding up right now. Ẹ̀gbọ́n Táyà máa ní pé kí gbogbo àwọn ọ̀dọ́ kí a wà self-sufficient. Ìwọ tó jẹ́ ọ̀dọ́ mẹ́rin má máa retí owó ìdákọ̀mú lọ́wọ́ anybody. Àwọn ọ̀dọ́ náà ẹ jẹ́ a gbéra wa sókè. Ẹ̀yin bàbá tẹ́ wà ń bẹ̀ yẹn. It is high time you stop giving money to people who will massage your ego, but people who are visionaries. And YGY, we are visionaries. We are proving it times without number. You can support us. Ẹ bá fẹ́ support wa ẹ kàn sí wa. Àwa ò ń ṣe jàgídíjàgan, àníṣe lápá. Bẹ́ẹ̀ ni, a dẹ̀ ní ibi tá à ń lọ. Ìtorí ẹ̀ ló ṣe jẹ́ pé ìyá mi kí lẹ sọ? Mo na létò. Bẹ́ẹ̀ ni alétò. A kì í ṣe nǹkan ní wàdùwàdù. A dẹ̀ dúró fún gbogbo ọmọ Yorùbá. Pátápátá nílé lóko, lódò lẹ́yìn odi. Ìwọ tó bá wà ńbẹ̀ tó ṣe ń sá lúgọ, darapọ̀ mọ́ wa. Ìyá mi Adékẹ́mi Adétóyè, ẹ súre fún wa gẹ́gẹ́ bí abiyamọ. Kí ẹgbà ọ̀run kó bá wa gbà. Ẹ ṣé púpọ̀. Ìyá mi Adékẹ́mi Adétóyè, ẹ̀yin ló kàn. Ẹ káalẹ́ o. Ẹ ṣé gbogbo wa. A kú akíkanjú, a kú ìfọmọ ènìyàn ṣe. Gbogbo owó tá a ná, gbogbo ara tá a ná, gbogbo ọ̀rọ̀ tá a sọ ní dídára. Ọlọ́run alálẹ̀ yìí á bá wa fi àṣẹ sí lágbára Ọlọ́run. Mo mọ̀ pé ó jìnnà lójú wa, ṣùgbọ́n kò jìnnà lójú Ọlọ́run. Kò dẹ̀ sí nǹkan tí Ọlọ́run ò lè ṣe fún ẹnìkankan nínú wa. Kò sí nǹkan tí Ọlọ́run ò lè ṣe lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Èmi nígbàgbọ́, mo sì nígbàgbọ́ o, pé kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ láàrin ọ̀sẹ̀ kan. Even though àwọn kan ní kò sí nǹkan tó máa ṣẹlẹ̀, but Ọlọ́run tí mò ń sìn, ó mọ̀ pé kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ láàrin ọ̀sẹ̀ kan. Ìgbàgbọ́ yẹn wá ní ká máa fi ṣe. Ẹ jẹ́ ká máa fi àdúrà ran ara wa lọ́wọ́, ká máa fi ran orílẹ̀-èdè Yorùbá. Gbogbo ẹni tó kù, àti kékeré ni àti àgbánú wọn, tó kù tí wọ́n sì ń ni wá lára, tí wọ́n jẹ́ kọ́rọ̀ ilẹ̀ Yorùbá lójútùú. Bí ìṣẹ́jú ni kí Ọlọ́run ṣe yanjú gbogbo wọn lágbára Jésù. Kó má fi ẹnìkankan wọn nínú sílẹ̀ o. Ìkọ̀kan nù wọn kí Ọlọ́run má spare wọn. Because ìyà yìí ti tó. Mi ò sí nílé o, ṣùgbọ́n èmi lẹ́bí ńlé. Ibi dẹ̀ ti sú èmi. Ní ìdí bí mo ṣe wà yìí lọ o. Ṣùgbọ́n ìlú òyìnbó ti sú mi. 10 years ago ni mo ti determine fún pé mi ò sin òyìnbó mọ́. Bí mo ṣe wà yìí orí bẹ́ẹ̀dì mi ni mò ń wà láti Thursday to Sunday. Mi ò lè wá kú. Torí mi ò fẹ́ kó òyìnbó sọ mí dẹrú, mi ìdẹ̀fẹ́ kán gbòkú mi lọlé, mo fẹ́ fẹsẹ̀ ara rìn mi rìn délé. Gbogbo yín pátápátá níṣẹ́ ọwọ́ yín máa tó yín jẹ o. Àní tó àtàní. A máa rí owó nú owó mú ni o. Akéré oko délé àníṣe lásán o. Gbogbo létà dẹ̀ ń fọkàn sí pé a fẹ́ lọ gbogbo wa lọ́lọ́ máa mú wa débẹ̀ láyọ̀ àtàlàáfíà. Ìpàdé wa lálẹ́ yìí lórúkọ Jésù lágbára Ọlọ́run tá à ń sìn. Gbogbo nǹkan tó jẹ́ ẹ̀dùn ọkàn fún wa lọ́lọ́run á ṣe fún wa. Mi ò mọ bí mo ṣe fẹ́ fi sílẹ̀, ṣùgbọ́n mo nígbàgbọ́ tọkàntọkàn pé láàárín ara wa yìí, ògo Ọlọ́run á buyọ̀. Ẹ jẹ́ ká ṣe ra wa lóṣùṣù ọwọ̀. Ẹ jẹ́ ká ṣe ra wa lóṣùṣù ọwọ̀. Ṣé rí èèyàn kan ó lè gba ilẹ̀ Yorùbá o. Ọlọ́run lè ti pasẹ̀ àwa YGY ká gba ilẹ̀ Yorùbá. Kò sí nǹkan tó ṣòro ṣe fún Ọlọ́run. Ọlọ́run á dẹ̀ lò wá fún ògo ẹ̀ nílẹ̀ Yorùbá. Gbogbo àwọn tó láà jẹ́ nǹkan kan lénìí lórúkọ Jésù wọ́n máa padà wá rẹ́kọ̀n lórí YGY. Nígbà tí ilẹ̀ Yorùbá bá máa dúró, YGY máa jẹ́ ọ̀kan nínú àwọn tó máa jẹ́ ògbóǹtarìgì ibẹ̀ lórúkọ Jésù. Ẹ ṣé gan ni mo dúpẹ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ náwó, gbogbo ẹ̀yin tẹ́ ẹ nára, Ọlọ́run ní mọ bí tẹ́ ẹ ti mú owó náà o. Ẹ máa rí owó mú nú owó o. Ẹ máa rí ọlá nú ọlá o. Ànífẹ́ nìkan kan wá ṣàwátì o. Àní tó àní ṣẹ́kù Ọlọ́run á fún wa. Gbogbo àwọn èèyàn wa náà tó dẹ̀ ń jáde fún ìjàngbara yìí. Àyùn lọ àyùbọ̀ lọ́wọ́ yẹnu. Ẹ ní sọdọ̀ ẹ ní kóra nínú ìjẹ ayé o. Ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rẹ o. Ẹsẹ̀ tẹ́ fi rìn lọ́dọ̀ rẹ máa fi padà. Ẹ ṣé gan ni mo dúpẹ́ o. Gbogbo ara ni mo fi dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ lọ fún rálì o. Àní jẹ̀bi bọ̀ lágbára Jésù. Gbogbo ara gbogbo ẹ̀mí ni mo